Thank you, thank you, thank you. Ojúmọ́ ire o. Thank you very much. Káàbọ̀ sórí ètò yìí o. As we normally do, I'm here again. It's Adeyinka Olaiya from Brazil. Once again, we are here to receive a very important person. Aare Barrister OLADOTUN Hassan. We all know him as Ọmọlúwàbí. Thank you very much. You permit me to also tell my Brazilian audience that I normally use two languages. I do use English, Yoruba, and Português. Mas uma vez estamos aqui para receber uma pessoa bastante importante, né, na Nigéria, né, na raça Yoruba, principalmente. Ele é o presidente, uma pessoa bastante importante, né, da raça Yoruba, na Nigéria, lá. Sobre essa luta nossa aí, a luta religiosa, espiritual, e a luta também pela liberdade, né? Emancipação da pessoa Yoruba, dentro da Nigéria e mundo todo. Káàbọ̀ sórí ètò yìí o, ẹ̀yin tẹ́ ń gbọ́ wa nílé, tẹ́ ń gbọ́ wa lóko. Bí nǹkan ló wà pẹ̀lú yín, gẹ́gẹ́ bẹ́ ṣe mọ̀. Èdè mẹ́ta la máa ń papọ̀. A máa pa Portuguese pọ̀, a pa Gẹ̀ẹ́sì àti èdè Yorùbá tó jẹ́ Yorùbá tó lárinrin. We are here with Aare OLADOTUN Hassan. He's got a lot to tell us today, which I know we are all ready to listen to him. I hope you will follow us. Before I go ahead, Adeyinka, iṣẹ́ mi o, ẹgbẹ́ iṣẹ́ tó ń gbé rán mi ni, mojúbà àwọn tó láyé o, mojúbà akọ́dá, Adeyinka mojúbà àṣẹ̀dá, mojúbà oyún inú, mojúbà ìṣẹ́ẹ̀dì, mojúbà àwọn tó jù mí lọ, àwọn tí mo jù lọ, mojúbà wájú, mojúbà ẹ̀yìn, ọ̀tún lósì, mojúbà yín o, mojúbà ẹ̀yìn ìyá mi, ọdún ju mi ṣe o, má jẹ́ ń tẹ̀yìn mọ́lẹ̀ o, jẹ́ kí bà mí ṣe o, ẹ ṣeun o. Ààrẹ. Yes, sir. Ẹ bá wa kí, please say hello to gbogbo Nàìjíríà, gbogbo Amẹ́ríkà, gbogbo Brazil, gbogbo ọmọlẹ̀ Yorùbá, káàárọ̀ oòjíire, àwọn lọ́balọ́ba, ẹ bá wa kí wọn, let them know who you are. Knowing that this program is live, it's worldwide. Mo kí atọ́kùn Adeyinka Olaiya láti orílẹ̀-èdè Brazil. Ẹ kú iṣẹ́ takuntakun. Orúkọ mi ni Ààrẹ Barrister OLADOTUN Hassan, Ààrẹ àgbáyé fún Ìgbìmọ̀ Àpapọ̀ Yorùbá lágbàáyé, àti Secretary General Nigeria Ethnic Nationalities Youth Leaders Council, ẹgbẹ́ tó dúró fún ẹ̀yà 407 ethnic groups ní orílẹ̀-èdè Nàìjíríà. Mo dẹ̀ tún jẹ́ President Nigerian Youth Coalition. Agbẹjọ́rò ni mí, èmi ni Chairman ní HOS Aba Forum, èmi náà dẹ̀ tún ni President Yorùbá Yoruba Lawyers Association of Nigeria, YOLAN. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ takuntakun ni mo kí yín tẹ̀ tí ń ṣe, Ọlọ́run bá dẹ̀ máa ran iléeṣẹ́ yín lọ́wọ́ o. Ẹ pẹ́ fún wa. I'm very honored to be on your program. My name is Aare Barrister OLADOTUN Hassan, the Global President, Yoruba Council Worldwide, the umbrella body to Yoruba Council of Youth, Yoruba Council of Women, Yoruba Council of Students, the Yoruba Lawyers Association of Nigeria, Omoluabi School Club worldwide. And we are very much happy to be on your program to share our thoughts on the progress and development of Yoruba nation. Thank you very much, sir.
It's a pleasure having you with us here today. In fact, I have a lot to ask you, and I think you have a lot to tell us too. As a very important person, we've been seeing your efforts, we've been noticing your participation. Uh, in fact, not only as a Yoruba person, as a Nigerian too. Sir, just tell us one very important thing. We have associated you with Omoluabi. Uh, Yeah. if I should ask you, Omoluabi, what do you mean Omoluabi? How come Omoluabi, sir? Well, Omoluabi is a popular, renowned identity of all Odudua descendants. Odudua descendants that are of good behavior, intelligent, hardworking, persevere, that have persevering spirit, and have the God-given wisdom at any point in time to navigate their pathways in life. That is what Omoluabi represents. And for our organization, that is the symbol of our identity. That is the symbol of the Odudua nation. That is the symbol of all descendants of Odudua all over the world. And this identity is what we have christened, developed, and also to having a special date of celebration in Ile-Ife every first day of May of every year to celebrate the World Omoluabi Day at the palace of the Oni of Ife, the source of all descendants of Odudua, Ile-Ife. And we've been able to take this up with this grand support of His Imperial Majesty Arole Olofio Adekola Ooni Adeyeye Enitan Babatunde Ogunwusi, the Ojaja II, the Oni of Ife, whom have been of tremendous support to the success and growth of the body and as well as the vision that we are carrying on. The vision is to ensure that we carry along all Yoruba descendants, all Omo Ile Kaaro Ojire all over the earth to come together with that noble identity. We've been able to launch through the Kabiyesi of Oni of Ife one of the best ideas that Kabiyesi developed, and we've been able to push it out. That is the Omoluabi ID card. We've been able to launch the Omoluabi School Club. That is to go down to every primary and secondary. So, Omoluabi, so you are saying Omoluabi is are you hearing me, sir? Oh, the network is off again. School. We've been able along to believe that whatever Bad network. Network is bad. Wow. The network is bad. That is it's normal from Nigeria. We just have to exercise a little bit of patience while we wait to get him back on the program. Ẹ̀yin tẹ́ ń wò wá tẹ́ ń wò wá lóko gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ kọ̀ọ̀kan a máa ń ní àwọn ohun báyìí pàápàá jùlọ nípa internet network láti Nàìjíríà. Ẹ jẹ́ kẹ́ ti mọ̀ wípé nǹkan báyìí kò tó máa fẹ́ kù tó bá ti kan ọ̀rọ̀ Nàìjíríà. Ẹ jẹ́ ká ní sùúrù díẹ̀. Let's have a little bit of patience while we wait to get him back on the program. It's Aare OLADOTUN HASSAN, the president of Yoruba Council Worldwide, and the main person behind Omoluabi, the program that has actually
taking over right now. Thank you very much. You're back. The network is bad. We are not hearing you, sir. We are not hearing you. Wow. We are not hearing you. We are not hearing you. We are not hearing you. No. Okay. Are you? I'm not hearing you, sir. Hello? Yeah, I'm hearing you now. Hearing you now. Yeah. So it's in order for us to put up a grand unity of all descendants of Oduduwa. We are committed toward the ensuring delivery of dividend of democracy in all local government states as regards the interest of all Yoruba people. So for us, there is a need for us to get on board fully in unison to protect the interests of the Yoruba nation, to protect the interests of Yoruba land, and develop Yoruba land of our dreams. It's not going to be a day's job. We need all hands to be on deck. This is not time for us to chant war against ourselves, because the effort that we use against ourselves, if we put those efforts together to fight our common enemy, we would have developed more than where we are. So you just mentioned fighting ourselves. What actually are you trying to ourselves in Yoruba what land, perspective? Yoruba nation from beginning of our foundation, we Yeah. have been used to the Kiriji War, we have been used to the Ibadan War, we have been used to the Ijebu War, we've been used to a whole lot of infractions from beginning. And Yeah. this break don't find it of essence our Wow. The network is bad. the, Oh man. The network is very bad. I'm not hearing you. We're not hearing you. No. We are not hearing you. The network is bad again from Nigeria. Okay, now I can hear okay. you. Yeah, okay, now I Yeah, can hear can you you. hear me? Now I can hear you now. Yeah. What we are looking at is to build that stronger bonding of all people, of all descendants of Ududua. We believe it's not a matter of us wailing or shouting at each other. It's a matter of sitting down, addressing ourselves with deep reasoning. And that is what is interpreted as Yoruba Ronu, with deep reasoning of, yes, on how do we really move out of this woods? What are the fundamentals to really protect our interests? Do we really get our identity right? Have we been able to really carve need for ourselves? Is it because of the aggravated situation Nigeria is being confronted with and we are being faced with in terms of insecurity, killings, and maladministration? The maladministration from in-house, the maladministration from the outer, which is the entire Nigerian nation, the federal government, the interest of our people towards ourselves. How much have we been able to develop this communal love? The kind of communal love you see around the Igbos. If the Igbos are here now, the next Yoruba man will deny you access to him. The next person before you, even if he will speak in English to you. But go and meet an Igbo man now. The immediate thing they know that they are from the same, even if they are not from the same village, they will definitely call themselves brothers and sisters. But we are not used to that attitude. And so that they find themselves bonding together. And that is one of the essence. If you look at the theme
of our program yearly. We've been programming ourselves to be promoting Ishokon Yoruba. We did Ishokon Yoruba in 2020. We also did another one in 2022 on the 1st of May at the Palace of the Oni of Ife. So our commitment is beyond the Hmm? The network is very bad. We are not hearing you at all. yes. Can you hear? Now, yeah, I'm hearing you now. Yeah, Yes. continue, So sir. we believe in the unity, the noble development of the entire Yoruba land. We are believing that if our obas, our government officials can be united beyond political differentiations, what makes the Hausa fully difference is because when it comes to political interest, they are united, irrespective of parties. This administration is more interested to have to their own because Bad network. The network is a little bit bad. We cannot actually hear you very well. Are you hearing but me? you can hear me now. Yeah, I can hear Yeah, I you. can hear you now. It's the network is not balanced. Anyway, sir, you mentioned the area of Yeah. Ishokon, and you said even the Igbos are somehow one than the Yorubas. But we've had the history that the Igbos are not united. I mean, just like the Yorubas, you know. Omawani Ejeushe, which is the normal thing we normally say in Yoruba land. Are you trying to say that Omawani Ejeushe, so what any Yoruba person is doing now, we should all embrace, support being a Yoruba person, either the person is right or wrong or No, you know what? Yoruba don't take already decision. We take our time to understudy a scenario before we take our decision. We take our decision in different dimensions. We look at the character of the person involved. We look at the entire empirical situation surrounding. We look at the outcome. If this decision is taken, what will be the outcome? That is what Yoruba look at. Even some certain situation, Yoruba might go for the underdogs in order to make a statement. That doesn't mean they don't know what they are doing. Yoruba have a way of doing things that makes us noble and prestigious as far as our race is concerned. That is why we are referred as the most the network is bad again. Network is very bad. We're not hearing you. Yeah. The network is bad. You're not hearing you. Wow. Wow. We are not hearing you again, sir. I think the network is I can hear you now. okay, now Can you you can hear me talk now? again. Now I can hear you now. Yes. So what we You are trying to say is that we believe in the identity of those that we need to. We don't just zoom our Koshe on a blanket level. We might take our reasons, but in as much as we are taking that reason, we shouldn't be seen on a fist curve. In Yoruba land, is a give and take. You might have your own today, another man has his own way tomorrow. But that doesn't mean that your own way should disturb the other man's way. But that doesn't mean that when we have a collective interest, we should not listen to ourselves. If we begin to throw arrows at every of the statements we made throw at each other, we won't understand it ourselves. So the essence of this is to appeal and bring our people together to reason on what is our priority. How do we itemize our decisions? Then how do we grow our land? How do we protect our land? How do we protect the governance structure in our land? hmm. Sir, but in recent times, if I have to be sincere with you, we've never been united the way we are now.
this struggle for Yoruba nation of a thing, I think it has not only, I mean, been significant to Yorubas because we've been so united. Even the Horbas today, they are more closer to a lot of Yoruba. I mean, even in the diaspora here, where we live here in Brazil, in that part of the world, you can see that the Yorubas are even more. A lot of agitations here and there for Yoruba freedom, Yoruba nation, Yoruba programs, Yoruba this, Yoruba that. You can even see through the WhatsApp platforms that we have a lot of Yoruba platforms now. We Yorubas are. Do you think this is just because of the problem we're going through in Nigeria, or do you think this is just because of the Fulani, or you think we've not been one, or you think we are still having that problem of I mean, well, I'm here to get the picture of what you are saying, that we are not one. But I think we No, are. I've not said that in totality that we are not one. What I'm saying here is that we need to crisscross into ourselves to build one common bonding, one common philosophy. There's a difference between all of us acclimatizing together, and there's another difference for all of us understanding the purpose and how do we achieve those purposes. In as much as we are within the present space of Nigeria for over 6 decades, over 6 decades now, 6 decades now, we have not been able, and more than over 150 years, 200 together. I'm not hearing you again. I think Okay. about our present situation. The best we can do is what we believe I call the Ijiroro, meaning there is a need for dialogue. For the fact that we've been nursing a specific interest, we need to, they say charity begins at home. How is our government at home treating us? How our governors and our speakers, our councillors, our local government, our state, how are they treating us? Are they treating us more harmful the way the Hausa Fulani or the federal government is treating us? We have to consider all those parts. If we get our own government, is it going to be in another highland? It is not the same politicians that are interested in serving that will still come forward and serve. Why can't we, from the offset now, spell out what we really want, not what the person coming wants for us? What do we really want? Yes, we want delivery of dividend of democracy. We want free and affordable education. We want housing for all. These are what Awolowo stood for. These are what Abiola was championing. These are what some of our great leaders from different backgrounds were all involved in, about Macaulay's of this world, believing that what will drive a nation is that to have an egalitarian society. Making the Yoruba nation, we wouldn't want to have another animal for democracy. Yoruba man and the South man moved the motion, Awolowo and Enahoro moved the motion for our freedom, for our independence. They fought for the constitution. The very we have not as a date, just law for ourselves, whereby our can now from we Bad network. The network is just yeah, totally not hearing you again. The network is bad. I think it's the. are you hearing me now? No, I'm hearing you Yeah. now. Okay. Can you hear me now? No, we can hear you. We can hear you now. Okay. No, go ahead, sir. Sorry for the break. So one of the cardinal objectives is
for all of us to be on the same page. We cannot truly be on the same page. Look at our political climate in Ekiti. Look at how we killed ourselves. These are not external people fighting over the same plate of food. These are common people fighting each other. In Ibadan, election cannot come up freely. Even within Southwest, do we really know who are our real core enemies? How do we really fight the enemies within, and how do we really confront it? These are the struggle Yoruba Council have been all out for. Well, Yoruba Council worldwide, if you notice what we've been doing, you will find out that we've been fighting different cause at different points in time. We don't take anybody's, we don't look at every situation and we call the bluff of whoever in order to achieve and attain a social justice right of our people. And wherever our people have been affected, we confront the issue. As at the last time we had an issue of the Hausa Fulani that they said they are not going to bring tomatoes and onions into the Yoruba land, we went straight to fight it. We stopped it. We confronted the issue logically that you cannot come use the entire federal government money to build agricultural system for many years, and now all you want to now tell us to our face that you cannot, we should be, we should subjected to slavery. And I made it clear, we developed what is called Southwest Agricultural Development Economic Zone, whereby we say to the federal government and our state governors, we submitted a proposal that all our farmland be converted to all our forests be converted to farmland, so that let us grow our pepper, let us grow our yam, let us grow everything that we need. Why must we be looking at the other region for us to feed ourselves? Is that how lazy we are? Why not all are you just believe in Okada riding as a way forward? Because the government at home is not serious. They try to be deceitful. So these are coordinate into that okay, don't cure the ailment from within. It will be very difficult for us to cure the ailment without. So from us, majority of our struggle, in as much as we detest the attacks of the Fulani herdsmen, we have raised our voices at different points in time. We developed in 2018 the Folumo agenda, which was transmitted to the Amotekun that we have today in Yoruba land. We submitted the document to the Dawn Commission and some of the state governors, which was part of the policy document that came about with Amotekun. It has not even been implemented to the 30% of what we submitted to them. This is just about 20%, if not even up to 15%, of what the idea of our local security system ought to be in Yoruba land. We have the money, we have what is going to take us to achieve a common security base, whereby through the various battles and the urbans in various communities in Yoruba land, they can source for the most profound security youth and guards and experienced traditional, well-fortified traditional men and women that can come out to protect our land, which will be properly verified, screened, not the way the Amotekun form was just placed all over the internet. And at the end of the day, both our enemies and non-committed human beings find their way to be employed in Amotekun. At the end of the day, you find out that in Ibadan, Amotekun officer was shot and died. Why? Why do you have to have that kind of a mess? So these are a noble interest that we believe that with our relationship with everybody, we don't have any enemy as far as we are trying to build. So we try to be very, very, very conscious of our steps. That security is very key. What is our governor? What are they using the security vote for? That should be our priority. Nobody is asking them the question. Monthly security vote, what is it used for? In Lagos, we can say, okay, they even have security trust fund. That's one of the idea we throw to the Southwest governor, to have Southwest Security Trust Fund that will monitor and project the Folumo. Our own idea is Operation Sweep, which will develop a succinct approach to all our fortified OPC, the Lekaro Jiro, the every Onyaboni, every hunters and every person, even even the committed hands within Southwest with experienced retired soldiers and all that, will be part of the technical support of that security network. Security is everybody's business, which is a fundamental.
to the protection of the land, which we are very, very committed to. Whatever is going to cost us, to have a central, we only have Amotekun in various states in chunks. There must be a is happening in Ekiti. All the strong, powerful Amotekun forces, Osun, Oyo will move down to that spot, that black spot, and cure the ailment there. Make sure that they curb it and they bury it there. So that it's not about all of us saying, okay, this is it. So these are areas that we've been able to develop. We've developed the Southwest Educational Rights Bill. We've developed the Southwest Youth Development Commission Bill. We've developed a Southwest Urbans and Chief Commission Bill. We've developed a Southwest Sports Commission Bill. These are key things that will drive us as a unified nation. We are even working on the Yoruba law, whereby it will be passed by our state assembly. It will be a unified law. We've worked on Germany, Japan, Netherlands law to compare and contrast with the Awolowo 1963 law and see what we can put together and bring about a unified law that we will respect, because one ìlú tó sófin kò ṣẹ̀ṣẹ̀. We cannot be living without rules and regulation guiding us. So therefore, these are areas that we want to look at and look deeply, whereby we place our most supreme obas in Yoruba land on the forefront. Nobody can be more presidential or more monarchical than the Oni of Ife and the whole of the Yoruba land. The stool of Allah of Oyo is more like the Saint Font Origo of like a permanent of a prime minister. So every structure in Yoruba land historically is well based. We are not projecting that, oh, let's The network went again. Are you the network? That's good. yeah, I can hear you. Now I can see you are quite sure that if we work together as one, the Yorubas, we can move, we can be greater than we are now. And you hearing me? The network is bad. I'm not hearing you again, sir. No, I'm not hearing you again. Wow. I'm not hearing you. Wow. Yeah, the network is bad. Yeah. We are seeing him, but we cannot hear the audio. No. I'm not hearing you. Wow. Check the audio. I think the network is bad. It's going to reconnect again. But he's saying that as Yorubas, if we try to understand ourselves, that we can be greater than we are. The Yoruba Council has been effective, and they've been doing all possibilities to make sure that the Yorubas are one, like we've been all the while. You know, are you hearing me now, sir? Are you hearing me? Oh, the network is bad. That's the problem we encounter in Nigeria if we intervene. The internet is always difficult from Nigeria. Let's see if it's going to join us back. You know, he's saying that the Yoruba Council has been effective, and they've had the support of the kings, principally the Oni of Ife, Kabiyesi, Ibao, Njubao. He's been, I think it's okay. It's coming with another. Are you hearing me? Then
You're gonna remove one so that we are not hearing you. You're not okay. Are you with us? No, we're not hearing you. The network is bad. Wow. No, we're not hearing you, sir. It's difficult. Hello. No, I can hear you now. No, are you hearing me now? Wow. We are still not hearing you. Okay. Are you hearing? Wow. No, this is terrible. This is terrible. The network is bad. This is what we encounter from Nigeria. Are you hearing me now, sir? Hello, I can hear you now. Yeah, no, it's better. It's better now. I think it's better you remove the earpiece. Yeah, you said something very important now, and you made mention of Kabiyesi, Towotowo, Ooni of Ife, Arole Oòduà, Mokinyi Towotowo. You mentioned his support. You mentioned the support of our robbers, and let me just be straight with you, sir. Do you think with the present situation in Nigeria, like we normally say, Okueru, that we are in Okueru, do you think we still have the chance to move ahead under one Nigeria? No, we do, if we fail to plan, definitely we plan to fail. The basic thing is that the Okweru we are talking about, Okweru and some ó ti wà láti wáṣẹ láti bára wa nú ẹ̀. Àwọn òyìnbó kó wa lóko ẹrú, wọ́n tún wá hand over wa fún àwọn amúnisìn. Àti lóko ẹrú mọ́ nítorí pé a wà lọ́ndà àwọn amúnisìn. Amúnisìn inú ilé, amúnisìn òde, wọ́n wá fọwọ́sowọ́pọ̀, wọ́n wá kó wa ní ẹrú abẹ́lé. So a fi lè gbòmìnira ẹrú abẹ́lé, ó kọ́kọ́ gbọ́dọ̀ bẹ̀rẹ̀ láti inú ilé náà. Òfin wo ìlànà ta làálẹ̀ fáwọn tó ń léèdì wa? Ṣé àwọn tó kàn ń kówó jẹ nìkan lọ́mọ ìrọ̀rùn ilẹ̀ Yorùbá lòdì? Ṣé àwọn tó ń gba owó àbẹ̀tẹ́lẹ̀ nìkan ló ń rí mùdùmúdù ìjọba àwarawa lòdì? Ṣé kò sí èpè, kò sí àkàràmà, kò sí ayélálani tó lè máa fi sú àwọn èèyàn wa hìn ni? So gbogbo àwọn nǹkan tá à ń sọ wọ̀nyí ó sì wà ń bẹ̀. Àwa láàsìn bàbá bíi tàtijọ́, Ọlọ́run àtijọ́ sì wà. Ṣùgbọ́n ọ̀nà tá à ń gbé gbà, òun làwa náà ṣe ń wà more scientific. Ẹ máa rí pé gbogbo nǹkan wa tá à ń ṣe, bó tilẹ̀ jẹ́ pé ó ní àwọn gbólóhùn asọ̀ mi táwọn míì ò ní òye nǹkan táwa nígbàgbọ́ nú. Gbogbo nǹkan tá a gbé sórí nínú ẹgbẹ́ wa, gbogbo ìwé tí bàbá Awólọ́wọ̀ kọ, gbogbo iṣẹ́ táwọn gòkè, àwọn àìdí àkọlélẹ̀, àwọn àìdí àkọlélẹ̀ ó làwa ń gbé kalẹ̀ tá à ń gbé lọ sí gbogbo state assembly wa. Kò yí sí ẹgbẹ́ mélòó ló ń kọ ìwé, ẹgbẹ́ mélòó ló ń believe láti máa gbé ìwé kalẹ̀. Gbogbo wa kàn ń believe pé ìjọba ọ̀hún ṣe pé ká kàn ní pé a fẹ́ ṣe nǹkan báyìí, a gbọ́dọ̀ gbé kalẹ̀, a gbọ́dọ̀ díẹ̀. Ìbú mi mo sọ pé a kọ ìwé tó fi dá Àmọ̀tẹ́kùn sílẹ̀ ńlẹ̀ Yorùbá lè kò sí. Even DG Don Commission wọ́n lè attest with the document. Wọ́n lè wá sọ pé àwọn mú kan nú ẹ̀, àwọn náà fi tí wọ́n kún. Ṣùgbọ́n a wà lára ní 2018 àti a lè rìn Ìbàdàn sí Ifẹ̀, a lè rí Oǹdó s'Àkúrẹ́. Gbogbo ọ̀nà yẹn náà kò yẹ kó tí ì jágere o. Ṣùgbọ́n ó dẹ́kun gbogbo gàlégàlé táwọn Fúlàní darandaran tí wọ́n fi ń gàlè wà lé lórí ní gbogbo ìgbà yẹn. Bó tilẹ̀ jẹ́ pé àìtí ìmúnádóko lórí nǹkan tá a fi lélẹ̀ fún táwa tó ń gbà yẹn ni pé ààbò tó bá pé a mú un ní òkúkúdùn nígbà yẹn ni tí wọ́n gbọ́ bá máa send ìwé yẹn ti yín bóyá tẹ bá tún fẹ́ interview mi lọ́jọ́ míì máa send gbogbo àwọn òṣìṣẹ́ kan tó ẹ lè rí
ní òfin tó tó nígbà tá a máa kọ́ ńgbà yẹn alọ́ba kábíyèsí ọ̀nì alọ́ba kábíyèsí ọba akran ó láwọn ọba lóṣù sílẹ̀ Yorùbá tàlọ́ba kábíyèsí Aláàfin ìjọba lókè nǹkan báyìí la fẹ́ jẹ́ kó wà nínú ó yẹ ká ní ìwé òfin nílẹ̀ Káàárọ̀ Oòjíire àìsófin ilẹ̀ Káàárọ̀ Oòjíire ló sọ gbogbo wa di irú wọ́gìrì wa ló sọ everybody di situation tá a bára wa even as much as we are having the consciousness káàkiri gbogbo àgbáyé pé òkè Yorùbá nation no Yorùbá land o we are not yet consolidating our measure we've been on ní Àtìbà there is a symbol over 2 decades ago that was part of by Baba Mojola. History, how we've created what is called Yoruba nation agenda of today. Then so the flag is come about. The flag will represent red, green, and black. So represent the black represent our strength, the red represent our versatility, and the green represent our rich land in agriculture. So these are areas our people don't know. We are part of this struggle from the beginning. And she pay àjẹwà ń sọ tí àfẹ́lò à ń wo báwo ni ìgbà ọlá lè pùṣẹ́ lè bá a ṣe bẹ̀rẹ̀ sí ní kọ́kọ́ kí ọ̀kíní iná nínú ilé ká kọ́kọ́ gbogbo nǹkan ta ní ìgbà tí Èkó gbọ́wọ́ lọ́wọ́ federal government for more than how many years even tó jẹ́ pé president wà lórí àpèrè kò ń ṣe àwọn Fúlàní Yorùbá bíi ti wà bàbá Ọbásanjọ́ kò fún wa lówó but at the day Èkó as one of the states in Yoruba land ó survive for more than 4 years without collecting federal allocation. Tabali survive internally without the federal government. Why can't we develop our economic base? Nínú àwọn gómìnà wa ní Ọ̀fun àti Ògògóńgò a máa tì wọ́n mú pé nǹkan báyìí la fẹ́ kó ṣe ká kọ́ máa sọ pé a fẹ́ nǹkan báyìí kó wá máa dàbí ìgbà pé ọmọ ẹlẹ́ran wọn kò tiẹ̀ rí àṣà mégun jẹ. So we have a guided crisis lani until we begin to look at those problems one after the other. Can solve education. Awólọ́wọ̀ ó mọ tó ń ṣe ó kọ́kọ́ lé education lọ fún wa náà pé kó sọ di ọ̀fẹ́ ó make it mandatory ìwọ́n tó di ọmọ ẹ lọ sí school wàá criminalize. ọ̀láyé ìsìn ṣáwọn gómìnà wa àwọn gbogbo wọn lọ́tún wọn lọ sáàbùkọ́ àwọn alákọ̀ọ́ ń dẹ̀rọ rẹ̀ a lè sọ pé olóṣèlú kan la fẹ́ ní a fẹ́ wẹ àfọ̀mọ́ fún gbogbo wọn pátá lọ́wọ́ wọn wà nínú ẹ̀rẹ̀ tá à ń sọ pẹ̀lú bó àwọn aráàlú gangan fún rẹ̀ ṣé a ní òye pé tá a bá develop educational right law ní the whole of Yorùbá land lẹ́nìí a ní àǹfààní gẹ́gẹ́ bí àwa tá à ń jà struggle àti agbára láti sọ fún àwọn house of assembly wa kọ́ pàṣẹ a ní òye láti sọ fún àwọn house of assembly wa ní gbogbo ilẹ̀ Káàárọ̀ Oòjíire kọ́ pàṣẹ southwest traditional and traditional practitioners law tó máa gáìdì gbogbo àwọn oníṣẹ̀ṣe wa tó máa fún ìṣẹ̀ṣe ilẹ̀ Káàárọ̀ Oòjíire ní authority láti lè wà part of the governance structure because tí a bá mú lábáyípa kọ̀ mú christian amóhùn pé àwa fìṣẹ̀ṣe sí àti pé gẹ́gẹ́ bí ilẹ̀ Káàárọ̀ Oòjíire gbogbo nǹkan tá a gbé kalẹ̀ yìí gbogbo ẹ̀ ni àwa ń wò lẹ́yọ là ń kọ ìwé lé lórí la ṣe ń kọ̀wé la lọ́ ń tó àwọn ọba létí là ń wò ó ti lè jẹ́ pé ó lè máa ní wá lára wọ́n ní títa ríro ìlà tó bá doge tán kò ní sẹ́ni tó máa bẹ́ẹ̀ pé ìgbà tó ń sọ kínní àwọn èèyàn kan tó gbà pẹ̀lú ẹ̀ àwọn èèyàn kan tó mú ẹ lọ́tà àwọn èèyàn kan tó ń pè ìwọ ni wọ́n rán wá ìwọ lọ́tà no tẹ ń kàkú bá ń wo ẹni tó fojú jọ̀tá títí tí a ṣe ní máa fi wọlé tọ̀ wá kó máa múlé tọ̀ wá tó lè máa ṣe wá àmì mọ̀ pé ojú là ń wò àwonú nígbà kò ṣe nífẹ̀ẹ́ ilẹ̀ Yorùbá tó a yàtọ̀ síra wa bí mi ti wà yìí mo fi ń dá ilẹ̀ Káàárọ̀ Oòjíire lórí pé ìfẹ́ ilẹ̀ Káàárọ̀ Oòjíire ó jọba lọ́kàn mi ju bí n ṣe lè máa gbégbé ayé tèmi gan lọ a lot of things it will affected mo máa lọ sí fencing by this weekend a ní meeting nílé kábíyèsí Ọbàtálá ọba lẹ́sọ̀ àgbáyé lórí ìrọ̀rùn ilẹ̀ Káàárọ̀ Oòjíire kí là ń ṣe nílẹ̀ ìrọ̀rùn Káàárọ̀ Oòjíire bá ṣe fẹ́ bẹ̀rẹ̀ sí ní kó gbogbo àwọn babaláwo jọ àtàwọn àgbà oníṣègùn bá bẹ̀rẹ̀ sí ní ṣàwọn ètùtù tó péye a kàn lè gbọ́ rírọ̀ Ifá ká má tẹ̀lé àwọn nǹkan tó bá necessary nípa ètò ìlú tá a fi máa dẹ ìlú tí àwọn ọ̀tá òfin ní borí wa ojú lásán ṣe kọmọ lóògùn àwọn tá à ń bá fà á ní àwọn Haúsá Fúlàní wọ́n ń lọ sí Mali lọ wá àwọn alágbára tó ń ṣàdúrà lórí wa pé ká má ní òye ká má yí wọ́n ń lọ sí Gabon wọ́n ń lọ sí
far eastern land Nigeria láti lọ wá gbára àwọn wá dúró bẹ̀ àní pé àfọwọ́ kí mẹ̀sáyà kan rọ̀ wá ó dìgbà wo la fẹ́ dúró dé àwa ni mẹ̀sáyà ara wa generation tiwa yóò gbọdọ̀ fail àwọn ọmọ wa tó ń bọ̀ òun làwa fi dúró lé lórí pé ókè tí àbátẹ̀ tí ní Yorùbá nation èwo la nílẹ̀ iná tàbí fẹ́ kọ́kọ́ lò ẹ ti jẹ́ ká fi lè kọ́ wọn ní ọgbọ́n gbọ́n tá a bá ṣe ará ilé ẹni ni ará àtàkùn àbẹ̀rù wa o táwọn gan bá mú àwọn ará ilé wa táwọn fi ọwọ́ ra wọn lórí àwọn bá rà táwọn bá ní pé kí ló ṣe wọ́n àwọn tí wọ́n tẹ̀lé àmọ́ gómìnà tí gómìnà máa tọ̀ sára àwọn tí wọ́n lè àmọ́ kánsẹ́lọ̀ mélòó ló ń rántí pé òun ó mọṣẹ́ assembly member mélòó ló ń wá sí láti wá máa bá wa sọ̀rọ̀ àkànṣe à ń ṣòṣèlú without us having the understanding nǹkan tí bàbá Awólọ́wọ̀ dẹ̀ kà kalẹ̀ ní ọjọ́ fi ní constituent assembly kí n ṣe there is no dialogue la fi pè pé a nídi ìjíròrò tó péye lórí gbogbo ìgbésẹ̀ ta làálẹ̀ yìí so kẹ́lẹ́kàdì gbogbo ọ̀rọ̀ mi mo sọ pé ká mú ọ̀rọ̀ wa ká mú lókùnkúndùn ní pé pálámọ̀ ẹ pé Ilé Ifẹ̀ orí torí ìrùn ilẹ̀ káàró jìrè èèyàn kan tẹ̀kẹ̀rẹ̀ àpèrè kan náà bí wò pé tó ti fi bó tẹ̀ jẹ́ pé history máa lọ tó máa bọ̀ ibi àpèrè ọ̀nà ìní number 1 á yẹ kí gbogbo ọmọ káàró jìrè àti ń rí àwọn ọ̀wà fín wà á kórè àwọn àpèrè mi wá nípa ọba tó rí òkè ọba onífèsì ká ọba tó bá lẹ̀ ká táwọn àti bá ríra wa fín tá a bá bẹ̀rẹ̀ sí ní dé ìlú dáhùn irú orin wọn la fẹ́ dá fúnra wa àwọn ọba wọ̀nyí gbogbo náà kọ́ ni a máa fi ọwọ́ òsì a máa fi dìlé òrìṣà làwọn míì nù wọn ó ti jẹ́ pé àwọn míì ò lè máa pè tó kò tó sí wa lẹ́nu àbú ọba kò tó sí wa lẹ́nu láti máa bọ́ wọn àgbààgbà wa nítorí bẹ́ẹ̀ sí ìgbà lè ṣe ni pé ká fi ẹrú nù wá hàn pé nǹkan báyìí la fẹ́ a fẹ́ ààbò tàbá ní afẹ́ ààbò lè ní àgbàrá priority àwọn gómìnà wa ní billions of naira tó máa fún gbogbo àwọn àmọ̀tẹ́kùn wa a lè rẹ́ helicopter a lè ra IT body camera gbogbo àmọ̀tẹ́kùn máa ní ìbọn ṣàkábọ̀lá wèrè wọ́n ń gbé káàkiri ní P47 ní GSG àwọn tá a fẹ́ lọ bá jà wọ́n ní gbogbo training yìí bí láwọn tí wọ́n sọ pé a lè ní gbọ́n tá a bá wà serious àwọn tá ń bẹ̀rù wa gan àwọn wa ti sá àwọn wa ti máa gbọ́ kàkà ogun tó dé gbọ́n tá a gan máa gbógun lọ ká ọmọ ibi tó bá wà ní gbọ́n tá a bá dúró kàkáwọ́ mọ́lé kàkáwọ́ gbéra ká ní pé Ọlọ́run á ṣe ẹ wo bọ́ ṣe àtàkà àwọn èèyàn lọ́wọ́ ṣé rẹ̀gbẹ́ ẹ̀kọ́ owó máa ṣẹlẹ̀ nílẹ̀ Yorùbá àjọ́tọ̀ ti àtàkà àwọn èèyàn ní Ọ̀wọ̀ gbogbo Àmọ̀tẹ́kùn ò tí ì ní central meeting ọjọ́ kan wọ́n ní pé kí ó yá Ọ̀wọ̀ ló yá báyọ̀ jẹ́ ká fèsì wọn wọ́n ní pé wọ́n lọ mú àwọn èèyàn kan wá àròjù wọn àríbi fẹ́ràn wọ́n dẹ̀ náà ti gbé wọn sí Àbújá láti ọjọ́ yìí ṣé àrírójú àwọn tó gbé lọ ni àbí bọ̀bọ̀ tó wà ní gbọ̀ngàn yìí kí ló ń pe Sálì àbí kí ló jẹ́ wọ́n tó gbé lọ sí prison at the end of the day ó fọ́ prison ibo ló wà dé ni àwa jókòó nípa àrùn ṣé gbogbo story wa àwọn tá ní intelligence team wa tó ń nóòtì gbogbo àwọn problems wa tó ń lọ sí àwọn black spot tí wà láti ṣẹlẹ̀ tó bá ní wọ́n bí àwọn èèyàn nínú mọ́tò níbà ṣé wọ́n ti lọ sí next local government àwọn Yorùbá ọ̀lọ́ tí wọ́n ṣe ìgbà míì gan àwọn Yorùbá ara wa gangan ni wọ́n jíyàn gbé wọ́n máa lo nítorí pé gbogbo nǹkan tó wà nílẹ̀ àwọn náà á lo àǹfààní ẹ̀ láti máa jalè gbogbo ẹ̀ náà ṣé àwọn èèyàn wa wọ́n jẹ́ tó bá ní agbọ́dọ̀ ní intelligence team tó ń reason on every black spot of insecurity in Yorùbá land so olóhùn lèmi ṣe máa ń kára ní pé Èkó tó fi wà yẹn Èkó ò join Àmọ̀tẹ́kùn ṣé kò sí nínú ilẹ̀ Yorùbá ni a ti kọ lẹ́tà sí gómìnà wọn pé ẹ lè lo security boy scout kẹsàn pé òun náà l'Àmọ̀tẹ́kùn traditional system and structure l'Àmọ̀tẹ́kùn Ọ̀yọ́ ṣé bó ṣe ń ṣe ló ṣe kó ṣe ni Ògùn ẹ bá rí gbà tó launch Àmọ̀tẹ́kùn ó ká wa lára nítorí pé wọ́n gbé kẹ̀kẹ́ síwájú ẹṣin wọn tí recruit kó tó lọ launch mọ́tò àwọn wá launch mọ́tò tán wá lọ ń kó àwọn èèyàn wá wà náà ṣe fẹ́ join at the end of the day àwọn tó ń wáṣẹ́ ní primary and drop out àbí university lọ́lọ́gbàṣẹ́ Àmọ̀tẹ́kùn tó dẹ̀ kó rí bẹ́ẹ̀ àwọn tó yẹ pé kó tó join ẹ̀ wọ́n á ti falẹ̀ lórí ni ṣé eléyìí ò ní dà wá ṣé eléyìí wàá ti kọ́ fi àwọn ìmùlẹ̀ tó máa ṣe ní léjì lẹ́ta tí wọ́n gan máa fi dé final training ẹ̀ gan àmọ́ ẹ̀ pé o ò gbọ́dọ̀ dalẹ̀ Yorùbá ìyẹn ò sí ń bẹ̀ à ní ètò àwọn ẹ̀sọ́ pé tógun bá kàn ti dé ń sìn ká máa bẹ̀rẹ̀ tógun bá dé ń sìn tá la fẹ́ kojú ìbọn ṣé àwọn fẹ́ kojú ìbọn síra wa ni bí OPC ṣe wà ń sìn kọ́ lọ́wọ́ ẹ má bí different factions ló wà
bàbá Fáṣọ̀run ọ̀tọ̀, bàbá Gani Adams ọ̀tọ̀, gbogbo factors wọ̀nyí ọjọ́ wo ló fẹ́ di ìṣọ̀kan sọ̀rọ̀ lé lórí. Bá ṣe máa gbalẹ̀, bá ṣe máa fi agbára gbalẹ̀ lọ́wọ́ ara wa là ń ṣe, bá ṣe máa jẹ́ kí ìjọba àwa ara wa báyìí kó fojú gbolẹ̀ là ń ṣe, àwọn amúṣe amúnisìn láàrin ara wa. So gbogbo nǹkan báyìí ni ìgbìmọ̀ àpapọ̀ Yorùbá lágbàáyé, ẹgbẹ́ tí mo jẹ́ ààrẹ fún, tá à ń fẹ́ jẹ́ kí ó yé àwọn èèyàn wa pé a lòdì sí best àwọn tó ń gbé Yorùbá. Nǹkan táwa náà gbé dání ni ẹ lọ wo nǹkan tá a gbé dání ni, ṣùgbọ́n ó gba ọgbọ́n, ó gba òye, ó gba a lot of drastic information sharing. A gbọ́dọ̀ orientate media wa, a gbọ́dọ̀ orientate system wa àti primary and secondary school. Wọ́n máa kọ́ àwọn ọmọ wa ní gbogbo nǹkan tá à ń sọ yìí, sọ́dà tó bá máa fi dàgbà kékeré yóò ti ń pẹ̀ kàrókò, tí wọ́n máa fi dàgbà á ti mọ ibi tá à ń lọ. But nísìnyí bó tilẹ̀ jẹ́ pé gbógun Fúlàní ṣe ń jà wá, gbogbo abẹ́lé tiwa gan ń jà wá nínú òṣèlú, àwa gan wà bíbí pé ibo là ń lọ. Ká dúpẹ́ fún ti Sunday Igboho, ọ̀rẹ́ tímọ́tímọ́ lèmi àti wọn. Àwa lára àwọn ẹgbẹ́ under Ìgbọ́n Council of Youth nígbà tí Adémọ́lá Omíyalé, Prince Adémọ́lá Omíyalé tó jẹ́ chairman mi ní òun ló ń ṣe aṣojú ọ̀dọ́ wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, láti fi Chief Sunday Igboho jẹ akọni àgbà Akin wa. A dẹ̀ ti ní a lot of relationship. Àwọn náà nífẹ̀ẹ́ ilẹ̀ káàrọ̀-o-jíire, àwọn náà ní ìgbà lórí ilẹ̀ káàrọ̀-o-jíire, àwọn náà ní ìmùlẹ̀ pé kí ilẹ̀ káàrọ̀-o-jíire ká lómìnira. Kí là ń pè lómìnira? Òmìnira inú táwa gbọ́dọ̀ kọ́kọ́ gbàgbọ́ pé òmìnira àti ní tábà wà ní láti ní la máa wá sọ pé báyìí la ti fẹ́ tó pọ̀, tábà la fẹ́ gbé, báwo ló ṣe máa di odindi. Àti right international community is good to recognize us as a race and as a nation. These things are legal work. Chief Sunday Igboho tó kọ́kọ́ ṣẹlẹ̀, wọ́n lè testify. Mo nominate senior lawyers 4 led by Chief Shina Ogunlana, Barrister Shina Ogunlana of MBA Ìkẹjà, former chairman Ṣẹ̀rùbà wọn. Mo nominate fún Chief Sunday Igboho for free pé nígbà tí wọ́n kọ́kọ́ threaten wọn pé wọ́n fẹ́ arrest wọn by the IGP pé wọ́n give 7 days ultimatum pé wọ́n arrest wọn. Ìgbà yẹn issue statement, àmọ́ ìgbà yẹn agbóntẹ̀jẹ́gbà èmi àti ti Fálànà a ní gbólóhùn àsọ̀ lórí ọ̀rọ̀ yẹn. Ó láti sọ fún bàbá pé ẹ lè sọ pé ọ̀rọ̀ tí Sunday Igboho yìí sọ ó lòdì. A lè sọ pé bọ́rọ̀ yìí ṣe rí láti lọ gba lọ́ọ̀yà ń gbà yẹn fún wọn. Àwọn náà wọ́n lè testify, ṣùgbọ́n at a particular point in time láwọn ò ní ìdí wọn. A dẹ̀ lè ṣe jù bẹ́ẹ̀ yẹn lọ. Wọ́n náà ní lọ́ọ̀yà tí wọn adẹ̀rùn gòkè. Ṣùgbọ́n gbà yẹn làwọn ti ń rí pé ogun ti ń bọ̀. Làwọn kọ́kọ́ fẹ́ lọ fọ́nmi ìjàdé ogun, kọ́kọ́ lọ court ká lọ fight for fundamental rights pé the security làwọn agitate fún. But they didn't listen to us. But at the end of the day, we had 1 or 2, the worst of attack ní January 3rd, 2021. Wọ́n attack ilé wọn. Ìgbà tó ti attack ilé wọn, a dúpẹ́ pé wọ́n get justice ní court. But that is not the final. Federal government Nigeria bá sanwó fún wọn, náírà kan ló máa fi sanwó yìí ni. How do we conduct it? Are we not going to spend naira? But we need to now understand that beyond this physical struggle, there is spiritual struggle to our problems. There is a lot of end. The legal aspect is there. We cannot be revolving around the issue alone like that. Let us decentralize the struggle and fight the issue collectively and raise the political realignment, and raise the educational advancement to IT, can build stronger security network. Gbogbo OPC, gbogbo alágbára lẹ Yorùbá, ẹni tó mọ àpàdé àtàlùdà àti àpàdé ògùn, tó mọ nǹkan tó lè pè láfẹ́fẹ́, tó mọ tó lè sọ di ẹyin, tó mọ tó lè ṣe, tó mú òye ohun tó ń fi ṣe, kò ṣàwọn tó kàn fẹ́ lò fún àpárẹ tiwọn. Wọ́n gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní move on láti lè fọ ilẹ̀ káàárọ̀-o-jíire mọ́. Bàbá nífẹ̀ẹ́. Wow.
talk is bad again. Or gidi náà lè sọ sílẹ̀ fún wa yìí. He's telling us a very important thing. Eu vou aproveitar e explicar para o povo brasileiro, né? Que nós assistindo. Que está dizendo assim, que independente da situação que a gente se encontra, como Yoruba, né? E está dizendo que a gente precisa ser um. A gente precisa se unir, né? Está de volta aqui. É Marcelo. Are you with us, sir? Bom, apresenta. Ela quem só fala àwọn wa ní èdè. Èdè àwọn tó ń tẹ̀lé wa ní àwọn ní Portuguese torí ó kún àwọn náà. Tó tá bá ń sọ ilẹ̀ Yorùbá, ilẹ̀ Yorùbá ó dé gbogbo ibi báyìí náà. Torí ọmọ Oòduà làwọn náà, àwọn náà dẹ̀ ń bá wa sọ èdè náà. Àwọn oníṣẹ̀ṣe làwọn náà. Eu já vou explicar para o povo brasileiro, né? Ele é o presidente, né, Conselho Yoruba da Nigéria e Mundial. O nome dele ele é o barista, que é ele é o advogado e também o presidente. O nome dele é OLADOTUN HASSAN. Ele é o responsável, né, pela luta, né, Yoruba mundial, para que a gente consiga alcançar, né, a situação melhor dentro da Nigéria e fora da Nigéria, para que o povo Yoruba seja melhor do que já está. Está dizendo que essa luta da cisão, né, separação que os Yorubás estão querendo na Nigéria, para que isso não seja o motivo, para que a gente não seja um povo só. Ele está aconselhando, ele é o presidente, está dizendo que a gente precisa abraçar, né, independente da nossa crença, a gente precisa alcançar, abraçar, né, a religião tradicional Yoruba, que isso é o caminho para que a gente, né, pudesse ter um povo, pode ser um povo um pouco mais unido, né? E ele é o presidente do Conselho Yoruba, né, Nigéria e Mundial. Ele é um ativista, ele é Yoruba, ele é advogado, ele está aí, né? O que pergunta, pode fazer pergunta, que eu pergunto para ele. Ele está falando em Yoruba dessa vez, esse programa aí é Yoruba, inglês e português. O que pergunta, já pode fazer, que eu estarei perguntando a ele. Obrigado. Àwọn ọ̀rọ̀ tẹ́ ń sọ yẹn, mo fẹ́ kẹ́ sàwọn ọ̀rọ̀ yẹn tó torí ọ̀rọ̀ tó bá ṣe ń sọ yẹn bẹ́ẹ̀ làwọn èèyàn ń kọ́mẹ́ǹtì lórí aago fún mi. Inú wọn ń dùn. They are so happy to hear such thing from you. We are not hearing you again. No, the network is... No, we are not hearing you again. Wow. No, we are not hearing you again. No. We are not hearing you. Àwọn tẹ́ta ti ṣe pọ̀ gan lórí ilẹ̀ káàárọ̀ oòjíire. Àgbègbèsẹ̀ kan nílé Ifẹ̀ nísìn through kábíyèsí ọba Lẹ́sùn. Èmi ni ààrẹ ọba ajé àgbáyé nílé Ifẹ̀. Ọba ajé àgbáyé. Mo wà lára àwọn ìṣòro pẹ̀lú kábíyèsí ọba Lẹ́sùn. Èmi ni national director of secretary àti legal adviser ọba àtàlà àgbáyé ìtẹ̀m. Ọba àtàlà dẹ̀ ni olórí gbogbo ìṣẹ̀ṣe pátá ní gbogbo ilẹ̀ káàárọ̀ oòjíire. And àwọn rules tá à ń play a lọ láti jẹ́ kó máa mọ̀ pé àsìkò àti bẹ àwọn irúnmọlẹ̀ wa láti gbé àwọn ìgbésẹ̀ kan wà ní. À ń ṣiṣẹ́ gbogbo sọ́tà ń ṣe yìí, gbogbo ẹ̀kọ́ la máa tẹ́ sáfẹ́fẹ́. Gbogbo àwọn nǹkan yìí ló ń jẹ́ ká máa nínú wa máa dùn pé a sì ní hope. Bó tilẹ̀ jẹ́ pé gbogbo ẹ̀ sì rí rúdurùdu, wọ́n ní pé nígbà tí náà fẹ́ fọ́ dákẹ́ ayé gbogbo ẹ̀ rí rúdurùdu ní gbogbo nǹkan tó wà lẹ́yìn. Ṣùgbọ́n ohun táwa ń sọ ní pé tí a bá draft ilé àtàwọn ọmọye kan tó wà ní London, àwọn ọ̀rẹ́ wa kan bí méjì tó jẹ́ lọ́ọ̀yà tàbí wọ́n jókòó lórí ìwé òfin, a fẹ́ codify gbogbo Southwest Yoruba Agricultural Development Commission wa, Educational Rights Development Commission wa, Southwest Economic Development Zone wa,
Ọba traditional laws wàá fẹ́ codify ẹ̀ sínú ìwé kan tẹ́ pé tá a bá wá ṣe tán á wà much more easier fún gbogbo wa láti lè tani máa wá túmọ̀ ẹ̀ ní èdè ilẹ̀ Yorùbá. Òfin Nàìjíríà nísìnyí àmọ́ ní tẹ̀dó ẹ̀ ní orílẹ̀-èdè wa tó dẹ̀ jẹ́ lára àwọn nǹkan ìpèníjà táwa ti agitate fún. Èmi wà lára, I'm a constitutional lawyer. Mi ò kàn déédéé jẹ́ agbẹjọ́rò tí mo mọ tí mo ń fa. Constitution wa decree ni, military decree ni. Mò ń jà pé tó bá máa fẹ́ tún constitution Nàìjíríà tá a bá fẹ́ ṣe àtúntò ẹ̀. Bí Sharia law ṣe wà nínú constitution Nàìjíríà bẹ́ẹ̀ náà ni ìwé òfin Nàìjíríà, ìwé òfin Yorùbá tó máa cover ilẹ̀ Yorùbá nìkan tó máa govern wa. Tá a bá ní a fẹ́ lọ court wa, tá a máa ní tókè mo fẹ́ lo Bible, mo fẹ́ lo Quran láti sọ ẹ̀, mo fẹ́ lo Ayélálà, mo fẹ́ lo Ọbàtálá, mo fẹ́ lo Ògún. Tó dẹ̀ máa gbé lóògùn wa tó máa búra fún ẹ, tó máa gbé ní ṣẹ̀ṣẹ̀ wa tóun náà máa wà ní court. Nǹkan tá à ń pè ní system nìyẹn. At the end of the day, tí wọ́n ṣe ní rí system, our traditional system as diabolical. Tẹ bá rí ọmọ káàárọ̀ oòjíire míì tó bá ní pé kàn mú ìrùkẹ̀rẹ̀ dání, á ní pé it's a blood of Jesus tó máa pariwo àbí gbogbo ẹ̀. Need ẹ̀ because àwa gbogbo ní òye nǹkan tá a gbá mú. A kàn ń believe pé ká ṣiṣẹ́, ọmọ ẹlẹ́ran wá ń ṣiṣẹ́ tó ń fi oògùn ìpara kò wá rí èrè iṣẹ́ ìjẹ. Yorùbá ló ń fight fún independence. Mo sọ pé èèyàn kan, mo ní tó bá máa pín Nàìjíríà lénìí, àwọn Hausa Fúlàní ló máa sá fún ìbẹ́lẹ̀ fún wa. Ó ṣàwá because àwa la ní ohun tá a dálẹ̀ ni, ohun tá a lọ jà fún látọ̀dọ̀ àwọn òyìnbó ni, ohun tá a kọ̀wé lé lórí ni. Ṣé àwọn bàbá tó kọ́ àwọn Awólọ́wọ̀ tó jà ìwọ̀n ọ̀rọ̀ lóye ni? Wọ́n ṣe kúkú ti jàjà ẹ láti bẹ̀rẹ̀. Mistake tó ṣe nìyẹn. Ibi tá à ń lọ yìí ẹ jẹ́ ká mú ní kóníkà kò lè tàn lọ́tọ̀ọ̀tọ̀. Àwọn believe pé kárìn kápọ̀ yẹ ló ń yẹ ní. Báde ṣe máa ń ṣe mistake dídí nìyẹn. A máa ń gba aráàta láyè jura wa lọ. Aráàta gangan fúnra wa máa mú wa ní ẹrú. Kí ló mú wa láti máa sọ gbogbo àwọn ọba Ezenigbo gbogbo ilẹ̀ Ìgbò pé ìlú Èkó ilẹ̀ Yorùbá ni? Ìgbò á sọ fún wa pé no man's land. Mo fẹ́ lè bá kan jà ní ìlú Àbújá tí mo wà bá. Ẹ wá kí lẹ ní mo wà lórí afẹ́fẹ́ níbi ìjẹta mo láti máa sọ pé kí lẹ nílò lọ́bẹ̀ tẹ wá lọ́wọ́ tẹ sọ pé ìlú Èkó gbogbo alájọ níta ló pàtàn yẹn fún yín. Táwa lè rẹ́ǹtì ṣọ́ọ̀bù ní Umaya. Bá a ṣe lè ṣe gàlégàlé, a ṣe lè ṣe nílẹ̀, a máa ń mọ̀ ara wa tá a bá dé ìlú onílùú. Lọ́ṣọ́ máa ń mọ̀ wá pé ìròbó kì í kọjá ayé ẹ̀. Bọ́ àwọn ará bíi wọ́n á dé Èkó, wọ́n bá ti lọ ra ilé lọ́wọ́ àwọn ilẹ̀ Yorùbá wa, wọ́n á sọra wọn do nílùú. Àwọn náà máa gbégbá ìdìbò gómìnà nílẹ̀ Yorùbá. Nígbà tó káwa gbọ̀ngàn ò tí ì fi òfin lẹ̀ fún wọn. So tá a bá ti ní òfin tó de security, tó de ètò ààbò, wọn ò bí bàbá ńlá ikú anybody kó sọ pé ìjọba kan nínú ẹ̀ látòkò ó fẹ́ fi ojú pa ìdàwà rẹ̀. Òun gángan máa mọ̀ pé ẹsẹ̀kẹsẹ̀ la máa fi plebiscite. I've drafted rules of engagement that we can develop and have a central ọmọlúwàbí structure, central identity, central movement. Then pé kí wọ́n tó lè mú even kan gbé wa kúrò Nàìjíríà kan gbé wa sí Amẹ́ríkà pẹ̀lú rúwà tá a ní ní dìbẹ̀ náà. Kan bá ní pé because lọ́bọ̀ mi níbi ìta wàyí náà ni àwọn tó ti fẹ́ wa níyàwó, àwọn Hausa táwọn náà ti lọ fẹ́, Ìgbò tá ti fẹ́ yàwó, Ìgbò tó ti fẹ́ wa lọ́kọ, àwọn ọmọ wa tọ́jọ́ ti rí gbogbo ẹ̀kọ́ la lè divide in a day. But we believe that tá bá ní stronger structure, ọba ìlú kan ò lè yí dànù ìkúdà. Tá bá ní stronger rules of ọba ti mọ ipò ẹ̀ ní ọba, ìjọba ti mọ̀ pé local government chairman ẹ jẹ́ mọ̀ pé wọ́n sì ní àwọn ọba wa because àwọn lọ́sọ̀ owó oṣù àwọn ọba wa. Ṣé ó yẹ kó rí bẹ́ẹ̀ ni? Kò yẹ kó rí bẹ́ẹ̀ because system of government yà láàwẹ̀. Àwọn òde ní fààyè gba yẹn làwọn ṣe ń sọ pé ká ní Yorùbá lọ, tá bá ti ní Yorùbá lọ. Ẹ jẹ́ n parí ọ̀rọ̀ mi. Tá bá ti ní Yorùbá lọ, ọba olórí alọ́ba aládé gbogbo òun ni head of the government in Yorùbá land. Ẹ bá lọ mú president wa láti inú ilẹ̀ Yorùbá tó bá ti lè mú kó step in wọnú ilẹ̀ káàárọ̀ oòjíire. Ó lè ṣe ní Kano, ó lè ṣe tó bá ti lè step in sọ́dọ̀ titiwa, òun náà máa relate pẹ̀lú wa bí Queen of England ni. Ó máa relate pẹ̀lú wa Queen of England àti Prime Minister. Prime Minister máa lọ gbàṣẹ lọ́wọ́ Queen of England kó tó ṣe anything ní now. Báwo ni system yẹn? That's the system we copy from Netherlands. Ẹ lọ wo constitution Netherlands and Japan. They draw up their system to suit their traditional interest
above their parochial sentiment. A kàn lọ gbé UK lọ à ń lò àwa gbóhùn fi ṣẹ̀ṣẹ̀ sínú ẹ̀ngbà tá a máa papọ̀ àwa ń lò tẹ bá mú lọ́ọ̀yà dé court nísìn a máa swear on oath. At the end of the day, swearing on oath as a lawyer ṣó ní pé kó má parọ́ ni lọ́ọ̀yà ẹjọ́ ló máa pẹ́ bó ṣe máa ń parọ́ tó bá délé ẹjọ́. So ṣé ọjọ́ la fẹ́ develop tó bá gbé Ògún lọ court tó ti fààyè gba oníṣẹ̀ṣe ń pé adájọ́ ọjọ́ ta fẹ́ nílé ni o ó dóyìnbó tó bá lè sọ ó ti gbé babaláwo wá láti Ìjẹ̀ṣà ìwọ náà ti gbé babaláwo wá látòǹdó ó yá ẹ kọ́kọ́ búra fáà méjì lọ ibẹ̀ nígbà tẹ́yìn nǹkan bá kọ́ ya wèrè kó tó jáde ní sáwọn yòókù ní lọ kọ́gbọ́n. But ìbàjẹ́ ò ní ṣe ní ká máa ṣe ìṣẹ̀ṣe ìbàjẹ́ táwọn èèyàn fẹ́ ṣe ìṣẹ̀ṣe òtítọ́ ni ìṣẹ̀ṣe òtítọ́ tó bá ti mọ̀ pé o ò ní ẹ̀mí àti ṣòtítọ́ má súnmọ́ di ìṣẹ̀ṣe. Ìyẹn dẹ̀ làwọn anígbàgbọ́ pé gbogbo àwọn nǹkan tá a gbé dání yìí òun làwọn baba ńlá wa fi ń lágbára lórí àwọn ọ̀tá. So àbá ní pé orílẹ̀-èdè Nàìjíríà la ṣì wà yìí election ò bá máa bọ̀ a gbọ́dọ̀ ní plans tiwa a gbọ́dọ̀ ní òye titiwa nítorí ẹ̀ ni mo ṣe dá ní ìmọ̀ràn pé come rain come sunshine bó tilẹ̀ jẹ́ pé mo ti belong sẹ́gbẹ́ òṣèlú mo ẹ bá follow me for many years back mo ti jáde fún senate ní ìlú Èkó rí under Lagos East mo kọ no less than 27 bills tí mo ní mò ń gbé lọ but PDP ò fàyè gbà mí because wọ́n ti believe pé tó bá gbówó wá lọ́ máa fàyè gbà ẹni tó lọ́gbọ́n lẹ̀ Yorùbá á ń fi wọ́n síwájú òmùgọ̀ ló ń lead wa ńlẹ̀ Yorùbá afọ́jú ló ń lead àwọn àtàrìnràn ọjọ́ la fẹ́ gbọ́ ẹ lọ wo history mi tí mo jà against toll gate lẹ́kọ̀ọ́ èmi nìkan mo dìídì shut down a whole system lẹ́kọ̀ọ́ wọ́n ti mọ̀ mí pé tó bá wọlé àwọn mẹ̀kúnnù lẹ́kọ̀ọ́ wọ́n ti mọ lọ́ọ̀yà tó mọ wá ké sí màá jáde màá lọ jà ọjọ́ la fẹ́ pé ilẹ̀ Yorùbá la ti fẹ́ jà fún jù bẹ́ẹ̀ lọ. So ẹ jẹ́ kí ká wo ohun tá à ń ṣe ká má fi dúdùn fọ̀ ká ọ̀rọ̀ abẹ́ ogun ṣe gan. Ṣé ẹ̀yin ọ̀rọ̀ tó ń sọ ọ̀rọ̀ mo ti mọ̀ ọ̀rọ̀ bíi mẹ́ta mẹ́rin nípa tẹ̀mú tó jẹ́ pàtó ọ̀rọ̀ gidi ẹni pé àwọn local government chairman wọ́n tẹ̀tú ọ̀rọ̀ yẹn tiẹ̀ ó ní bó ṣe jẹ́ wọ́n lágbára ọjà àwọn bá wa gan lọ. Bẹ́ẹ̀ ni àwọn ló sanwó oṣù wọn. Ẹ ló sọ tọ́ba kan bá kúnlẹ̀ Yorùbá lẹ́nu tọ́ba kan bá kúnlẹ̀ Yorùbá lẹ́nu kan tó ṣe anything local government ló máa set rules tó máa fi tó lọ bá míì tí kò sáwọn babaláwo ń bẹ̀ tó máa set rules ara wọn ni local government àwa set rules ọmọ tó wọn á ń ṣe ọmọ ìdílé ọba wọn á ti gbé wọn á ti ṣe arúmọjẹ kan wọn á ti papọ̀ báwo ni ọba àwọn ọmọ ṣe ní máa rán òṣì káàkiri nígbà tó ń pé ọ̀nà tó ń fi yàn gan ẹni tó yàn gan láti inú bí gbogbo àpèrè wa ṣe tóbi tó yẹn nílé Ifẹ̀ yẹn wọ́n tó tún ṣe anything wọ́n á kọ́kọ́ consult local government chairman wọn bẹ̀ wọ́n á ṣẹ̀ṣẹ̀ gbé lọ sí commissioner for chieftaincy commissioner for chieftaincy ṣẹ̀ṣẹ̀ submit fún governor níbo kí ló kan gómìnà pẹ̀lú láti máa fún wa ní staff of office kí ló kan òun ló máa fún wa staff of office ní ọjọ́ la sọ gbogbo nǹkan báyìí òye yẹn tí a bá yí padà kí politician máa fún àwọn ọba wa ní staff of office a lè ní ìlọsíwájú so àwọn tá à ń sọ yìí àwọn olèmí lè máa rò jinlẹ̀ débẹ̀ wọ́n máa wò ó pé Bọ́lá tẹ̀ ti pàdánù tá a bá ọ̀nà mú kan ẹsẹ̀ wọn ní òkè láwọ̀ á wò sálẹ̀ ibi tá a ti gbé ọ̀rọ̀ wa ló ti wọ́ wá tá a ti bẹ̀rẹ̀ sí ní gbé àwọn olóṣèlú wa lórí àwọn ìṣẹ̀ṣẹ̀ wa lórí àwọn nǹkan wa láti ilẹ̀ àwọn bàbá Awólọ́wọ̀ tẹ bá rí bàbá Awólọ́wọ̀ láyé ìgbà olùtàgbé ẹ̀ ló fi wà proud of ilẹ̀ káàrọ̀-ò-jíire ọmọ gómìnà mélòó nígbà àwọn tó ń lọ sọ́dọ̀ oníṣẹ̀ṣe láàárọ̀ tó bá dé wọn lọ sí ṣọ́ọ̀ṣì bó ti jẹ́ pé gbogbo ala ní Christian and Muslim background mo hate other religion but don't forget your culture our culture is our pride is our religion ìṣẹ̀ṣe nílẹ̀ sí ẹni tí ò bá ní òye ìṣẹ̀ṣe yàtọ̀ sí pé I'm a Christian I'm a Muslim or Christian ìṣẹ̀ṣe ni wọ́n ń ṣe níbi tó ti ń ṣe nílùú tiwọn ìgbàgbọ́ tiwọn àti èrò tiwọn lọ́tà fún wa táwa gbà àwa náà ṣe gbèrò tiwa àwọn òyìnbó ti ń gbèrò tiwa wọ́n gbé lọ sí ìlú tiwọn àwa táwa ní nǹkan titiwa ẹlẹ́wọ̀n Brazil èrò titiwa ló fi ń ṣe Yorùbá Day tó máa ṣe festival carnival wọn tẹ máa rí Ṣàngó tẹ máa rí gbogbo Ọya tó máa dress ẹ lè ní kán ṣe carnival ní Èkó Brazilian carnival lọ́wọ́ máa ṣe wọ́n tẹ̀ ní promote Ọlọ́ṣun àbí pé àwọn Ọlọ́ṣun gangan fún ẹ̀ṣọ́ tẹ̀ lóye nǹkan pa àti ẹ̀má pro because àwọn gangan lóye nǹkan tó gbé dání ó lé ti pọ̀ jù jìbìtì ti pọ̀ jù everybody fẹ́ lówó kò dẹ̀ fẹ́ tó fẹ́ ṣiṣẹ́ so ẹ jẹ́ ká ní ìgbàgbọ́ lórí ohun tá a gbé dání
Yorùbá wa ẹ̀sìn wa ni àmútọ̀ wa ni tọ́lọ́run jogún fún wa kò dẹ̀ sẹ́ni tó lè gbà lọ́wọ́ wa ṣùgbọ́n àwa gan ta ní nǹkan ẹ má jẹ́ ká fi tàràkà ẹ ṣeun ẹ jọ kí ni àwọn ìgbésẹ̀ tẹ́ gbé àwọn wo ló wà tó ń fún yín ní ìrànlọ́wọ́ ṣé àwọn Afẹ́nifẹ́re wà pẹ̀lú yín àwọn OPU wà pẹ̀lú yín gbogbo ọ̀tẹ̀ ń gbé àwọn lọ́balọ́ba wà pẹ̀lú yín torí kò lè jẹ́ ṣe kékeré àwọn tẹ́tẹ̀ ń ṣe yìí iṣẹ́. ẹ jẹ́ kí n fi dá yín lójú tí ẹ̀dá bá gbé ọ̀tẹ̀ lé ẹ̀dá ẹgbẹ́ ó di dandan kò ní ìlọsíwájú torí pé oníkàkú ló máa gbé condition tí wọ́n lé lọ́wọ́ tó máa gbé lọ́wọ́ tó máa gbé lé lọ́wọ́ táfẹ́nifẹ́re bá gbé condition yẹn lé ẹ lọ́wọ́ tó ní Ìgbò ní kò tẹ̀lé 2023 ṣó bá ìlànà tiwa múlẹ̀ Yorùbá tó bá dé àwọn gúúpù míì táwọn náà bá ní ká interest àwọn ilé ìkẹtẹ̀lé Àtìkù ṣó bá ìlànà tiwa lọ ni ṣùgbọ́n ní sọ́pọ́ọ̀tì gbogbo àwọn àgbààgbà tí wọ́n ní òye nǹkan tá a gbé dání tá bá lọ bá kábíyèsí tá bá ń bá sọ̀rọ̀ àjẹkọ́ mọ ohun tá a gbé dání àlọ́ bẹ̀bẹ̀ fún owó èèyàn kan ò lè sọ pé a kọ lẹ́tà fáwọn pé àfún wa ní àwa làwọn sponsor wa no owó ara wa la fi ń dínra wa ó ti lè tó lè jẹ́ ìnira tó fún wa à ń gbé Ọlọ́run dẹ̀ ń ràn wá lọ́wọ́ a dẹ̀ ń gbìyànjú pé láti inú ẹgbẹ́ ohun tó ní káàkó bá lè dájọ́ tá lè fi tu ọkọ̀ yìí la fi ń tùjọ tá bá nípa fẹ́ dúró de ẹgbẹ́ kan pé àwọn ti wà wájú a nífẹ̀ẹ́ gbogbo àwọn Afẹ́nifẹ́re a nífẹ̀ẹ́ Yorùbá gbogbo wọn la belong sí ìgbà tó dé tí bàbá dé kábíyèsí àná Olúbùsì àná àti ìyàwó lọ́wọ́ tá a dá Yorùbá Unity Forum sílẹ̀ YUF àtijọ́ àti tí bàbá àti ìyá ti kú nítò tó ti gbéṣẹ́ wọn ò ṣe Yorùbá Unity Forum mọ́ kò sí mítì yẹn mọ́ wọ́n ti dànù nítorí pé oníkàkùn ti fojú jọ òṣèlú tó ẹgbẹ́ òṣèlú tó gbé dání àti interest wọn táwọn bàbá mi gbé dání wàá jẹ́ kó gbọ́ra wọn Yorùbá àfẹ́mí yóò jẹ́ ká gbọ́ra wáyé oníkọ́rẹ́ kò fẹ́ jọba ó fẹ́ ní èmi nìkan ni kọ́ máa jẹ́ èmi nìkan ni lápàṣẹ aláṣẹ wà á lè níbẹ̀ síwájú ó mi kí n tó tiẹ̀ òun ló fi ń jẹ́ káyé gún but tẹ́ríkà kò bá fẹ́ ní afẹ́fẹ́ ní ilé ní the other ìgbà tá a dá Yorùbá World Congress sílẹ̀ ọdún mélòó ni Yorùbá World Congress fi survive tí ó bá ti tẹ̀m̀bẹ̀lẹ̀kùn Yorùbá World Congress ò sí mọ́ ó ti ibẹ̀ ní ilẹ̀ ìrọ̀rùn ìlànà Oòduà àti kúrò ibẹ̀ ní àwọn ọ̀dà ẹgbẹ́ mi náà ti kúrò àwa tẹ̀tí lẹ́gbẹ́ tiwa kó tó ti ṣàjọ́ ní ìrọ̀rùn ìlànà Yorùbá World Congress Yorùbá World Congress wíyá ló la oṣù mẹ́fà kó tó break nítorí pé kí ni mo fẹ́ ṣe àtẹ̀mí Yorùbá World Congress if tó bá ti bá ṣe fẹ́ dálẹ̀ tí gbogbo akọ̀ máa mú bí collegiate government ni gbogbo oníkàlùkù ló ń jẹ ọba ní ìdílé ẹ̀kọ́ tó wá join owó kan lè jọba ní yàrá ẹ̀ owó náà kàn sọ̀rọ̀ ẹ̀ di Yorùbá leader owó kan lè wà nínú kíní ẹ̀ tó ń tẹ́lẹ̀ tó wà níbi tó ti ń sọ̀rọ̀ lẹ̀ Yorùbá tí wọ́n wá ní kó náà mọ̀ sọ ó gbọ́dọ̀ gba orientation táwa ní àtàwọn ìwé ìyá ọmọ bàbá Awólọ́wọ̀ màmá Awólọ́wọ̀ dòsùnmù Tókunbọ̀ Awólọ́wọ̀ dòsùnmù dókítà Tókunbọ̀ inú mi máa ń dùn fún wọn dọ̀la ni lára àwọn ìgbésẹ̀ kan ta lọ kí wọn ìyá dẹ̀ kó gbogbo ìwé tí bàbá Awólọ́wọ̀ kọ mo ò kúrò rà o ó wà ní láìpẹ́ tí mo máa ń kà every time gbogbo ìwé yẹn tó kọ látòkè délẹ̀ wọ́n ti hand it over fún mi àsọ̀bẹ̀ ní àpé ọ̀bọ̀ nǹkan tí àwọn lè fún ẹ lélẹ̀ ní tó fi ń wúlò fún mi dọ̀la bá ṣe ń wò pé bàbá Awólọ́wọ̀ gbogbo àìdíà ẹ̀ kò ju 10% lọ tó ti implement free education yẹn òun ló kéré jù ní gbogbo àìdíà wọn Amẹ́ríkà lè má bá wa tó bá fi bàbá Awólọ́wọ̀ tẹ̀sán ní tó fẹ́ ṣe ṣùgbọ́n ilẹ̀ Yorùbá náà ló pa nítorí ariwo àfẹ̀mí bí àbámọ̀ wà fún níwà kò tẹ́ka yógún kò sẹ́ni tọ́lọ́run dá wà tiẹ̀ mọ́ perfect bẹ́ẹ̀ mi ṣe fi wà báyìí tó lè má perfect bẹ́ẹ̀ wọ́n tó lákìkanjú lè má perfect bẹ́ẹ̀ tó níwà pẹ̀lẹ́ ṣùgbọ́n tá a bá kó gbogbo ẹ̀jọ́ máa fi ní a centralized developed society so gbé everybody kéré bó tilẹ̀ jẹ́ pé ó wé sí wa lọ́rùn because àwọn ọ̀rìn míì à ń fowó ara wa ń gbé ẹ̀wọ̀n kan ní ìjáde ní olóṣèlú kan kò lè fọwọ́ sọ̀yà pé òun lòun lọ fáwọn pípé ìlú nǹkan tó ṣe nǹkan ẹlòmíì gan máa wà surprise gbà mo ṣe àwọn ọkọ lẹ́jọ́ mẹ́ta yìí ta wò ó pé àti wo ibi tí
ìjà 2023 ń lọ àwọn ọjọ́ iwájú ìjà yẹn bó tilẹ̀ jẹ́ pé ẹni tí APC ní ti ilẹ̀ ń tọ́lọ́run ó lè má tẹ gbogbo wa lọ́rùn gbogbo àti kámọ̀ pé Yẹmí Ọ̀ṣínbàjò ni Yẹmí Ọ̀ṣínbàjò ṣọmọlúàbí ó níwà pẹ̀lẹ́ òun ní vice president ó ti lé experience for the past 8 years tó bá pa fún èèyàn òun làwa náà tí wọ́n máa di fún wọn tó tó fún nìyẹn ó ti fòṣèlú wọ̀ ṣé ọmọ ẹni wa níṣèdí bẹ́ẹ̀ bẹ́ẹ̀ káfílẹ̀ kẹ̀kíjọ mélòó mìíràn ẹni tó wá gbé fún yóò tẹ̀ tí ì ṣe tó ẹ jẹ́ ká train ẹ̀ ká dáwọ́ ẹ̀ lórí láńtà ká káwẹ̀ lórí láńtà pé ọba ẹ̀ láfẹ̀ ṣùgbọ́n ká tó káwẹ̀ lórí láńtà òun káwọn náà kọ́kọ́ polongo sáyé pé nǹkan yìí ẹ̀tọ́ wa nìyẹn gbọ̀ngàn fúnra ò láṣẹ lórí nǹkan yẹn mọ́ torí pé nǹkan Yorùbá ni èmi ló kàn bẹ́ẹ̀ kọ́ ló ṣe máa rí sí i o àwa ló kàn gẹ́gẹ́ bí Yorùbá là ń sọ pé kò ń ṣe èmi kí nǹkan má fi èmi gba ẹ̀tọ́ ilẹ̀ káàárọ̀ òjìrè àwa ló kàn ibi tí àwa ló kàn yẹn àwa fi ń sọ̀rọ̀ pé ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí o àwa náà lè ṣe tá a bá ṣe kùdà bá tẹ̀ wá lọ́wọ́ gbogbo Yorùbá interest tá a fẹ́ gbé kalẹ̀ tá à ń kọ̀wé tó ń tún lábẹ́rẹ́ yìí àwa wà ń bẹ̀ mú nínú ibi tí máa lọ sílé ìfẹ́ láti lọ fi dẹ́kun kẹ́lì pé àfẹ́ nǹkan báyìí bí wọ́n bá gbé ní àfi protest ṣe à ń lo gbogbo agbára tá a bá ní náà máa jẹ gbogbo lódùn nǹkan tá a gbé kalẹ̀ yìí ká tẹ̀ jẹ nínú kòkò tá à ń ṣe láti jọjọ́ àti ẹ̀ tí ìgbóhùn rẹ̀ àfi ká fi jẹ́nu ẹ̀ gbogbo ta kàn ń rí nílẹ̀ Yorùbá àwọn olóṣèlú wa gbé wa mọ́ abẹ́ kòtò nínú ìgbóhùn tó ti lágbára yẹn tó dẹ̀ sọ wá bí pé àgbàdo núùgò àwòmọ́jú fẹ́ di ìyẹn ọjọ́ ọ̀la fẹ́ gbọ́ irú wa yìí à lè jókòó bẹ́ẹ̀ yẹn lọ wo history mi nígbà tí mo jẹ NANS chairman nígbà tí mo wà ní Lagos axis I was a student union leader in Lagos mo contest student union president as a former general secretary of student union Lagos nígbà tí mo jẹ NANS èmi nìkan tó tó pẹ̀lú àwọn ẹgbẹ́ mẹ́wàá mi a stop ìgbà tí Lagos state government increase school fees láti 250 naira sí 60. ọ̀rọ̀ kàbìtì ọ̀rọ̀ ńlá network to 70,000. mo ń gbọ́ yín lọ. ṣé wàá pẹ̀lú mi. network yẹn bá àdìbò tẹ àwọn ọ̀rọ̀ yín ọ̀rọ̀ network yẹn wọ́ọ̀bù ni. ṣé wàá pẹ̀lú wa. èmi wà pẹ̀lú yín network yín ló ń. ẹ̀ ó kàn ń gbọ̀n bí abẹ́fẹ́ jáde kẹ́ padà wọlé ni. mi ò gbọ́ yín mọ́. Nigeria ni we are used to that. mi ò gbọ́ yín. The network is bad. àti gbọ́ yín mọ́. àgbọ́ yín. The speaker àgbọ́ yín. ṣé ń gbọ́ wa báyìí. ní pé iṣẹ́ tó wà nílẹ̀ yìí kò ń ṣe iṣẹ́ àfẹ̀mí iṣẹ́ gbogbo wa ni gbogbo ohun tí mò ń kà sílẹ̀ yìí tó bá bẹ̀rẹ̀ sí ní demand from start ó dàbí ìgbà tí mo sọ̀rọ̀ kan mo change mo ensure pé wọ́n dá bursary wọ́n increase school fees after ọ̀pẹ Lagos state government wọ́n ń sanwó school fees yẹn gbà yín padà fún àwọn tó jẹ́ indigenous Lagosian bó tilẹ̀ jẹ́ pé bí yẹn ṣe lọ́ngbà yẹn mo gba almost 22 macro buses ńláńlá BRT bus 22 ni mo gbà lọ́wọ́ ìjọba kò ṣe pé ìjọba ọmọ pé a ní ìdẹ̀ ṣùgbọ́n a fi àgbá ni mo dá education Lagos State Student Affairs Center sílẹ̀ nípa nǹkan tá a dálẹ̀ lò nítorí pé a explore nǹkan tí democracy ń jẹ́ ni òun náà ni mo ṣe fi ń explore èdè ni mo ṣe ń sọ fún yín lẹ́ẹ̀kan yẹn mo ní a ti develop a lot of bills gbogbo àwọn experience yìí àwọn nǹkan tí bàbá ọlọ́wọ̀ ti ṣe àkọ́tà náà ti wò pé a lè lò
òfin gẹ́gẹ́ bí amòfin. As a philosopher, I've written several other document tá à ń sọ nípa yìí. But iṣẹ́ ńlá ni, ó require a lot of research work, ó require a lot of developmental plan. A gbọ́dọ̀ ní plan tá a bá fẹ́ develop Yorùbá land. Ẹ jẹ́ n sọ pé tó bá wa gold ní Ilé-Ifẹ̀, a gbọ́dọ̀ ní central economic development plan tó máa jókòó wo èyí tó ń wọlé láti ibi gold yẹn, because nǹkan ilẹ̀ wa ni. Ìdílé kankan lè jẹ́ ẹni tó máa jẹ́ ìpín nínú ẹ̀, ṣùgbọ́n gbogbo wa gbọ́dọ̀ ní ìpín nínú gold tó wá láti Ilé-Ifẹ̀ yẹn sí Èkó. Tó bá dẹ̀ wa epo ní Oǹdó, epo tó wà lóǹdó yẹn, Èkó, Èkìtì, gbogbo gbọ́dọ̀ ní ẹ̀tọ́ nínú derivative tó bá jáde bẹ̀. Tó bá ní derivative tá a bá pín ní 50-50, JV ló ń pè derivative joint venture. Tó bá pé ìpín democracy wa ká tún tò tó táwa ń jà fún nìyẹn. A lè achieve gbogbo ẹ̀ ní one soup pé a dẹ̀ fẹ́ lẹ́yìn. Àbúkù àwa gan democracy ta ti ń láti 60 years dé nonsense ni. Nítorí ẹni bá ní fẹ́ láti sọ pé bàbá ńlá ló ń ṣe, because military constitution, military decree ló dá constitution wa tá à ń lò decree 24. In a whole democratic nation tá náà professor bẹ́ẹ̀, àwọn lo decree. Àdẹ̀ tí sọ pé ibi yẹn ẹ jẹ́ ká rí bẹ́ẹ̀ ká fight ẹ̀. Lórí structure of governance, báwo lọ ṣe pín state tá fi 36 tí wọ́n ti wá mọ́ almost 19 táwa tí ń dá pín 6. Nínú 6 yẹn, almost 44 ló wà ní local government, ló wà ní Kano nìkan. Wàá sì ń dá pín 20 ní àtọ́ di 57, wọ́n ní wọ́n gbà fún wa, wọ́n dẹ̀ gba 44 fáwọn. Ṣé ìyẹn la fẹ́ jókòó tì ní? But tá a bá sọ local government wá sí 1000 nílẹ̀ Yorùbá, a ní capacity láti develop that 1000 because ohun àlùmọ́ọ́nì wa tá à ń lò. Ẹ má yẹ ká parọ́ tanra wa o. Ó wà nílẹ̀ Yorùbá, àwọn olóṣèlú wa ni wọ́n bí ojú wa. Àwọn gangan ló jókòó lé ògo wa. Ògo ta ló ń pín l'Àbújá yẹn, ògo ológo ni, ògo Niger Delta, ògo Kano. Kí ló kàn wá pẹ̀lú ẹ̀? Nígbà tí wọ́n kọ́ tí wa gangan tá à ń tẹ̀rì nínú ilé, táwọn èèyàn wa, àwọn olóṣèlú wa, àwọn ọba wa, oníkálùkù wọn bẹ́ẹ̀ ká rí òde. Adẹ̀gbọ́n, so orientation táwọn fún àwọn tó ń tẹ̀lé wa ní ẹgbẹ́ tá gbé dání ní pé ìṣọ̀kan ilẹ̀ Yorùbá àjùmọ̀ṣe ni, ìgbélárugẹ àṣà àti ìṣe wa, ó mú wa lókùnkúndùn. Ibi tá à ń lọ àti ibi tá a ti ń bọ̀, a gbọ́dọ̀ measure the level of our success so that a kò ní sáré àsápajúdé àti àti success láti measure. A gbọ́dọ̀ mọ̀ pé kí ni next 5 years plan wa, kí ni next 10 years plan. A gbọ́dọ̀ ní Yorùbá agenda development agenda, Yorùbá development agenda. Ibo ló wà? Tá bá ti gbé kalẹ̀ báyìí, òun ni gómìnà fẹ́ tẹ̀lé, òun ni councillor fẹ́ tẹ̀lé, oníkàkùn tí mo nǹkan tó ń bọ̀ wá ṣe, tí ò bá ti lè ṣe ọ̀nà ilé ẹ̀. Bó títorí pé ó fi olúwa ògiri wá, Ìgbò àwa jẹ assembly lé wa lórí, Haúsá náà mẹ́fà náà fẹ́ jẹ commissioner, àwa ti ń pín ẹ̀tọ́ wa. Nígbà tí ń pà wá gangan fúnra wa, àmọ́ rírì ètò ìjọba àwara wa. So the area time drive point wa lé lórí ni pé we have centralized every of our agenda under the Ọmọlúàbí development plan. Gbogbo ohun tí mò ń kà lẹ̀ yìí nínú Ọmọlúàbí structural program wa ló wà. Àtọ́jú àti àsápajúdé àmọ́ but nǹkan tó kọ́kọ́ súnmọ́ wa gbọ̀ngbọ̀n báyìí nísìn òun ni òṣèlú 2023. Tá bá ti mí ìsì ẹ̀ kí Haúsá gbàjọba fànọ́dá 8 years, ìwọ̀n wa tún continue ni o. Tí ìrora yàn fi ní continue, ẹ jẹ́ ká sọ di ìjà ìbátìkú fẹ́ fi gba ẹ̀tọ́ wa. Tá bá gba ẹ̀tọ́ wa wálé, nǹkan wa ni àwa sọ fẹ́ ń tá gbà fún ẹ̀ pé nǹkan wá o, wá bílí nǹkan ló fẹ́ pàṣẹ fún wa. A ti máa sọ fún láti ilẹ̀, a ti máa lálẹ̀ fún látọ̀dọ̀ àwọn ọba wa kọ́ jẹ́ kó máa tán sí etí. Ọ̀rọ̀ ọ̀mùlọ́mọ ilé tí ń jẹ, tó bá ti gbọ́ ọ̀rọ̀, wọ́n á mọ̀ pé kò bá jẹ́ aṣíwájú tí ń wù. Táwọn abílẹ̀ pé yes, òun ní ṣe ní the highest structural party. Because kò ṣe pé mo hate PDP tí mo belong sí. Gbogbo àwọn Yorùbá, gbogbo àwọn tó jáde ń bẹ̀, jáde Ìgbò àti Haúsá tó jáde bẹ̀, wọ́n ò dìbò fún Ìgbò. Wọ́n tún wá gbé Haúsá Fúlàní. At the end of the day, bó ṣe fi ìdọ̀bálẹ̀ gba ògo wa ní 2015 tí ẹkún àti omijé ló fi gbà. Tọ́wọ́n pé at the end of the day, wọ́n máa wá pa èèyàn ní ọ̀wọ̀. President ò ní fi Aso Rock sílẹ̀ kó wá kí wa lọ́wọ́. Wọ́n pààyàn ní ìgbọ̀ngàn. President ò fi Aso Rock sílẹ̀ kó lọ kí wa ń gbọ̀ngàn.
wọ́n ní no a lè jẹ́ kí ọ̀kan wọn wá dá Mọ̀tẹ́kùn sílẹ̀ wọ́n fọwọ́ di wọ́n fojú padà wá rẹ́ ṣé ìjọba ta fẹ́ máa gbé nìyẹn but ètò ìṣèlú náà la máa fi gbé kalẹ̀ ẹni tó bá gbọ́gbọ́n pípa wa náà gbọ́dọ̀ gbọ́gbọ́n sísìn gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí ní bá ilé wa gangan la kọ́ bẹ́ẹ̀ nínú the remaining months yìí ẹ jẹ́ ká bá wọn gómìnà wa ẹ jẹ́ ká bá wọn jókòó ká jẹ́ kó mọ̀ pé n tá gbé kalẹ̀ yìí interest wà lélẹ̀ lórí education kẹ́nìkan máa pe dàda ní afro fún wa àmọ́ tá a fẹ́ àjẹmọ́ ibi tá à ń lọ tá a bá ti ń mọ ibi tá a ń fẹ́ tá a dẹ̀ ń jókòó lórí tá a bá develop àwọn nǹkan tá a fẹ́ develop ìtàn a máa gbé sáyè mo ti sọ pé máa tẹ̀lé gbogbo àwọn dọ́kúmẹ̀ntì láti kọ sílẹ̀ máa tẹ̀lé ẹ̀ sí lè mọ̀ pé àparọ́ lórí ẹ̀ àbí pé wọ́n á já wa lérò but we have to believe that we can drive the Yoruba our dream in Nigeria. Ẹ kú òye yóò máa ju yín ṣe wọ́n tẹ kà sílẹ̀ yìí tá a bá yẹ̀ wò á rí i pé ọ̀rọ̀ ńlá ni torí wọ́n ní àgbọ̀dọ̀ gbogbo wa fọmọ lèmi o ẹ mọ̀rọ̀ débi 2023 ṣé ẹ sọ wípé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá bá fẹ́ bá kọ̀ ká bá máa dìbò ká gbọ́dọ̀ dìbò fún ẹni tí kì í ṣe Yorùbá ni. Bẹ́ẹ̀ni ẹ jẹ́ kí n là á fún wa dáadáa kó yé wa mo sọ̀rọ̀ kan síwájú sẹ́yìn mo ní pé olóṣèlú kan ò lè fọwọ́ ẹ̀ sọ̀yà ń pé òun lòun sponsor wa àbẹ́nìfín a ti dàárò a ti rò jinlẹ̀ dáadáa bákan méjì là ń bá lọ sókè bákan méjì ni mo tún ká tẹ̀ máa wà á attempt rárá láti failure on our own part bákan méjì ni pé wọ́n ti gọ́ sí wa lọ́wọ́ wọ́n ti fún wa ní ọmọ Yorùbá kan nínú APC pé kó wá jẹ president 2023 wọ́n gọ́ sí wa lọ́wọ́ ní 1992 tó fi gbé Abiola jáde o bàbá Awólọ́wọ̀ náà gbìyànjú láti jẹ president o ṣùgbọ́n ó kù díẹ̀ káàkiri wọn ò jẹ́ ọdẹ bẹ́ẹ̀ ìṣọwọ́ tó fi gbé Ọbásanjọ́ lé wa lórí àwa kọ́ lọ fọ Ọbásanjọ́ sílẹ̀ àwọn ọlọ́pàá lè fún wa o ó yàtọ̀ táwọn gbogbo àwọn táwọn apá sílẹ̀ wọn tí ì rí òye Ọbásanjọ́ ò gba party card nígbà tó wà ní general àwọn military alam lọ́lọ́ pé nínú ẹ̀wọ̀n pé kó wá jẹ́ pé kán lè fi pacify ilẹ̀ Yorùbá ni láti lè panú wa lọ wọ́n dẹ̀ gba gbogbo ẹ̀tọ́ tó yẹ kán sáì kúrò lọ́wọ́ ẹ̀ nítorí lọ ti gbé decree lé lọ́wọ́ tí ò dẹ̀ lè yí padà ìyẹn làwa wá dárò pé tí a bá tún lọ sunkún tá à ń sunkún tá à ń ríran tá à ń wo nǹkan tó ń pàdé wa yìí gọgọrọ má gbomi lójú òkèèrè láti ń wò láfi pé gbogbo ọmọ lẹ káàárọ̀ òjìrè fẹ́ wá o ń bọ̀ àwọn là ń dẹ́ẹ̀dẹ̀ o gbogbo ara gan lẹ́ẹ̀ka dẹ́ẹ̀dẹ̀ eléyìí tó ń bọ̀ yìí ẹ jẹ́ ká tẹ̀kọ́ nínú ẹgbẹ́ wa ń pé Ekuda ní presidency yìí náà Ekuda òun ní presidency yìí náà àmọ́ tó ń fi agbára presidency ṣe fún wa láti the last 8 years àmọ́ tó ń fi agbára presidency ṣe fún ọmọ wa tó jẹ́ vice president presently nísìn wọ́n rọ dànù wọ́n sọ di ẹni arìnrìn tí ó lè pa tí ó lè gbọ́ pa tí a lè gbọ́ pó àkọ́kọ́ tó bá rán pé kó lọ sọ ló ń sọ agbára ló ń jẹ́ bẹ́ẹ̀ táà náà bá oṣù méjì ló kù fún wa láti jọ wo ká fi gbàgbàgbà láti jẹ́ pé wọ́n ti gbọ́ wọ́n jà lé lórí ni òpin wọ́n fẹ́ gbé fọ́mọ wa náà lọ́fẹ̀ẹ́ o wọ́n ti gbọ́ pé kán lọ bí wọn as senate president wọ́n ti kún ìjà lọ́jà kúrò nínú ẹ̀ tó fi padà lọ ṣe primaries wọn fún wa lọ́fẹ̀ẹ́ meaning ni pé ìjà wà láàrin wọn kò ṣe pé wọ́n jọ jókòó ọjọ́ sunrun ọmọ president gò fẹ́ gbé fún nítorí pé kò ń ṣe interest nítorí aṣáájú lọ fi sún convention láti ẹ̀ 2 years ago tó fi ní committee tó yàn lẹ̀ interim committee tó fi lo 2.5 years nítorí tẹ̀ lọ ṣe tó pé wọ́n ṣe lot of electoral law pé kán lo statutory democracy gbogbo ẹ̀ nígbà tó ń kí ló bá tá bá ní pé àwọn òfẹ́ tọ́lọ́run wá fẹ́ kó kí la fẹ́ ṣe ọlọ́run ò ṣáà ní sọ pé nǹkan kan fẹ́ ṣẹlẹ̀ ní Nàìjíríà ìtọ́lọ́run ò bá mọ̀ sí i even tẹ́ni yẹn gbàdúrà àti tọ́lọ́run ò bá fẹ́ kó débẹ̀ kò ní débẹ̀
Ọlọ́run bá gbà mí ó máa gbà fẹ́ṣù kó lè rí tiẹ̀ ṣe kó bàa lè rẹ́nu ọ̀rọ̀ ni. But wọ́n wá fún wa ní ẹ̀tọ́ yẹn, ìgbà tó wá fún wa ní ẹ̀tọ́ yẹn gẹ́gẹ́ bí ọmọ káàárọ̀ òjìrè, èmi gẹ́gẹ́ bí nínú ẹgbẹ́ mi mo gbààyè fún everybody pé kán join ẹgbẹ́ òṣèlú tó bá wù wọ́n, ó bá jẹ́ APC ó lè kàǹpẹ́, ó lè bá àdé kan lọ́dọ́rí lára bàbá Awólọ́wọ̀ fi lélẹ̀ fún wa pé ká join ẹgbẹ́ òṣèlú ká gba káàdì action group. Àwọn náà ṣe ń rọ àwọn èèyàn wa. Èmi gẹ́gẹ́ bí PDP leader, mo ní secretary, mo ní àwọn ọgbà tó wà ní APC, mo ní gbá nínú wọn ẹ wà ọ̀rọ̀ yìí ti kọjá gẹ́gẹ́ bí òṣèlú bí tí mo belong. Tí bá sọ pé òṣèlú tí mo belong ni àwọn ará bíi ọmọ tí wàá ti gba tíkẹ́ẹ̀tì nísìn, gbogbo sẹ́nítọ̀ wọn ti ń padà lọ sí ọ̀dọ̀ ọmọ tuntun wọn, gbogbo àwọn gómìnà wọn ti ń cross over, púpọ̀ náà dẹ̀ ṣe máa cross over. So ọmọ wa cross over wá síbi inú ẹgbẹ́ tí mo belong sí, àwọn àti wàá fi búrẹ́dì kó mi lómi ọ̀fẹ́ rárá. Òun ni mo ti pinnu ohun tó bá máa gbà òun la máa fún lọ́tẹ̀lẹ̀. Ó ti kọjá èmi ló àwa ló kàn. Bàtà bá wà gbà táwọn tó ń kọ ní ìwé láti jẹ́ ọjọ́ yìí tí wọ́n rí tiwa gbọ́, tí agbára bá ti dé ọwọ́ wa tí èkó bá wà lọ́wọ́ tiwa, ó ní bá ṣe máa tó o. La ṣe endorse Aṣíwájú Bọ́lá Ahmed Tinubu nìyẹn pé òun ló ṣètọ́jú òṣùwọ̀n ilẹ̀ ogun tó wà nílẹ̀. Ẹ jẹ́ ká tẹ̀ sí kọ́ bójú ọmọ náà ni ọmọ náà lòun náà tá gbọ́dọ̀ rán sí wọn. Kò ní bí egun ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ó ń yabọ̀ kò ń ṣọ̀rọ̀ èèyàn kan. Òun la ṣe sọ pé ká fi òǹtẹ̀lú gẹ́gẹ́ bí ẹgbẹ́ ká wá sí àwọn èèyàn wálé inú pé tá bá ṣe ń jà fún Yorùbá nation, ẹ jẹ́ ká fi opportunity ilẹ̀ yìí ká kọ́kọ́ fi lè tẹ̀sí agbára náà. Tó bá wá sọ pé àwa win ni wọn wá gbèjọba fún wa, ẹni tó tẹ̀ lọ́jà gan gbórí ńlá náà ló náà máa jẹ̀jẹ̀ wá sọ tá bá sọ pé àwa ṣe mọ̀ gọ́sà ti jà wọ́n ti náà wà pàtó ìgbò process tí a bá wà ká ní àní káàdì ìdìbò ilẹ̀ Ìgbò ilẹ̀ ọmọ Ìgbò wọ́n ti lọ gba gbogbo káàdì ìdìbò tán ní gbogbo south west tó àwa ń wò à ń talẹ̀ fún à ń talẹ̀ fún à ń jókòó, àwa lọ sóko àwọn lọ sí INEC office látàárọ̀ máa jókòó wọ́n máa ti ṣọ́ọ̀bù wọn, àwọn ti ṣọ́ọ̀bù wa ní Jàǹkàrà àti ṣọ́ọ̀bù wa lọ́yọ̀ọ́ àti ṣọ́ọ̀bù wa ní Ìjẹ̀bú, àwọn Ìgbò ti ṣọ́ọ̀bù wọn ní everyday láti lọ gba káàdì. Wọ́n ń lago àwọn sọ pé àní ṣe, àwọn sọ pé káàdì ìdìbò ẹ lọ gbà òun nìkan bá ṣe pọ̀ tó over 50 million àwa náà lè produce president. Àti ẹ̀kẹ́kọ̀ọ́ fi lè yìí jẹ́ àwọn èèyàn wa ní pèǹpé bá ṣe tó 50 million òun la ṣe ń rọ ọ̀rẹ́ wa akọni wa Chief Sunday Igboho pé bàbá ẹ jẹ́ ká jọ wò no going back yìí gbogbo wa lójọ kan, ogun kan náà lájọ ń jà, ọ̀nà tá fi ń gbàgbà ló yàtọ̀. Ogun ọpọlọ àtẹni tó máa jagun ìbọn, àtẹni tó máa jagun àdá, àtẹni tó máa jagun ogun àdúrà àti ogun ìṣẹ̀ṣe, ogun kan náà lájọ fẹ́ fèsì ní 2023. Àwọn people ready láti dá gbogbo ẹ̀rú tó bá ti dín pa wọlé, wọn ready wọ́n fẹ́ gbé fún wa yọ sí, wọ́n dẹ̀ ready. Tẹ́tà ló mọ̀ pé President Buhari nígbà tó máa ṣe ìyàwó ọmọ ẹ̀ ó ṣe lè lọ mú Àtíkù pé kó wá ṣe bàbá ọmọ. Ó ṣòun pé wọ́n fi hàn pé àwọn òǹṣọ̀tá nìyẹn. Àwa ní Ọbásanjọ́ lè bá àwa ní ìpàdé George máa bú Tinubu máa búra wa bí ìgbà rẹ pé wọ́n ṣépè fún wa. Ta ló sọ àkàlábá sáàrin wa táwa gbọ́ra wa yóò tá bá ń ṣàṣèlú ọ̀tọ̀ tá bá ń sọ̀rọ̀ Yorùbá ọ̀tọ̀. Òṣèlú a lè búra wa bọ́ tó bá ti kọ̀rọ̀ Yorùbá ó sùpàtò gbogbo wa, ó supasíìdì èmi gan tí mò ń sọ. Bọ̀tá bá di wájọ ń wò pé ọ̀rọ̀ Yorùbá ló kàn yìí o, kò ń ṣe afẹ́wá kàn bá tiẹ̀ fún ẹni tó kàn gan tó ń sọ pé èmi ló kàn tó pé ó lò ó gẹ́gẹ́ bí àṣẹ láti lè fi sọ ẹ̀nu ẹ̀hàn fáwọn Buhari ní pé ìka tẹ́tí fún mi o kò tẹ́ mi lọ́rùn, ó dẹ̀ fẹ̀rù inú ẹ̀hàn ní ọ̀nà tó lè gbà sọ. Yorùbá mọ àgbékalẹ̀ ọ̀rọ̀ ó ní àsìkò Yorùbá ló kàn, ó ní àsìkò yèmí ló kàn, torí pé ní àárín gbogbo àwọn Yorùbá èmi náà ṣiṣẹ́ síbẹ̀. But ẹ jẹ́ kó ká fi mọ bẹ́ẹ̀ káwa wá sọ fún gangan a fẹ́ jáde a fẹ́ sọ̀pọ̀ ọ̀sẹ̀ pé àwọn lójú ta fẹ́ rìnràn. Ṣùgbọ́n má gbàgbé ilé tó bá dín tó bá débẹ̀, má gbàgbé má rò pé ó wá bẹ̀bẹ̀ dá sọ́pọ̀tì lọ́wọ́ wa.
ó yàtọ̀ sí pé wá bẹ̀bẹ̀ gbẹ̀ endorsement a máa ń fún ẹ káàkiri náà. A ní interest wa la ṣe ń jẹ́ kó máa bà tóun náà pé tó bá tún bó ṣe ń gba tíkẹ́ẹ̀tì wọ́n lọ mú muslim ticket o, wọ́n lọ believe pé orí ẹ̀ ìdí ẹ̀ ti jókòó tán wá fẹ́ máa rọ wa anyhow tó ti jáde tá a fi sọ pé kò lè mú muslim ticket, ó gbọ́dọ̀ mú muslim and christian ọ oníṣẹ̀ṣe. But tí christian bá tẹ̀ ti lè jẹ́ pé ẹ̀sìn tá a gbà láyé jù nílẹ̀ Nàìjíríà, ó gbọ́dọ̀ mú christian from the north. A tún go further láti sọ pé kó mú reverend Yakubu Pam, former Christian Association of Nigeria of the 19 northern states, tó dẹ̀ jẹ́ executive secretary Nigeria Christian Pilgrim Commission nísìn táwa náà dẹ̀ mọ̀ pé lè farabalẹ̀ ó gbọ́dọ̀ yàn fún wa anyhow la ṣe ń rìn la ṣe ń tàn kó má lọ yan èèyàn tó máa wá pa lára tó máa tún pẹ́ jẹ́ ká aṣọ dé inú ilé ká dẹ̀ yẹgi mọ́ lẹ́sẹ̀ lábá ti yẹgi mọ́ lẹ́sẹ̀ láàrin ọdún kan náà ti máa di president àfẹ́rú ẹ̀. Because ẹni tó bá wà ní ipò vice president tó bá jẹ́ ọ̀kánjúà bí Ọ̀ṣínbàjò ṣe jẹ́ ọ̀kánjúà under president government, ìwé ẹni tí ò lè jẹ́ ọ̀kánjúà fún wa làwa náà gbọ́dọ̀ tó. A ṣe ń fi agbára, a ṣe ń fi ẹ̀rù inú wa. Mo ti kúrò nílé mi for more than 2 weeks tí mo ṣe wàhálà nílùú Àbújá. Mo ti kúrò nílé mi, èmi náà níyàwó mo lọ́mọ tán tí rí mi. Ṣùgbọ́n nítorí pé agbọ́rọ̀ ilẹ̀ Nàìjíríà ilé wa kò ní pé owó tíkẹ̀tì mi, èmi ni mo sanwó ara mi, lọ́ọ̀yà ni mí. Owó tí n bá panu iṣẹ́ mi tí bá lọ ṣe mo ti wà ní kọ́sìkọ́tà, mo ti ṣiṣẹ́ fún bí client mẹ́ta lẹ́nu. Mi ò sọ pé kí n má ní ìwọ̀nba tá a bá ní ká fi kún. Nígbà níṣẹ́ wa lọ́wọ́ à ń ṣe Yorùbá nation leader tí ò níṣẹ́ tàbí tí àmọ́ tí à ń ṣe as a professional. We have our own job. That is what the struggle supposed to be. Kò ń ṣe struggle ilẹ̀ máa fún wa lóúnjẹ tá a fẹ́ jẹ. Bí o ṣe ń pé àjùmọ̀ṣe ibẹ̀ àti àǹfààní ibẹ̀ kó jẹ́ gbogbo wa ni la ṣe endorse Síwájú Bọ́lá Ahmed Tinubu. A lè wá lọ sọ́pọ́ọ̀tì assembly mi ká sọ́pọ́ọ̀tì gómìnà mi. Ó lè di lẹ́kọ̀ọ́ kẹ́ríkẹ́ PDP ni máa dìbò fún APC because mo believe pé party mi nìyí náà. Ó lè di constituency mi ní dìbò fún House of Rep mi because mo believe nínú òṣèlú nìyẹn. But eléyìí òmìnira là ń sọ ń pẹ́ yìí, òmìnira òun là ń sọ ń pẹ́ yìí. La ṣe sọ pé aṣíwájú gangan fún rẹ̀ àwọn akọ́kọ́ jẹ́ kó mọ̀ pé wọ́n support because a ti gbogbo lẹ Yorùbá àtijọ́ tó ti fún support tó ti fún ní ticket Yorùbá ò jáde. Ẹ lọ bá àwọn ọmọ Ìgbò gbogbo àwọn tó ṣe Biafra struggle wọn. Ẹ wo máàní olówó tó wà tó ní bí Atiku àti lọ́tẹ̀ ń pè kíní ó lóun máa donate $500 million fún Peter Obi. Ó lóun máa ra CCTV camera sí gbogbo polling unit. Ṣáwò lówó tó ju tiẹ̀ lọ. Ẹ wá dálẹ̀ pé kó máa dá ṣe. Nígbà tó bá ti bẹ̀rẹ̀ yìí náà ni gbogbo àwọn ọmọ máa yọ ṣíbìtì àti wọn máa yọ kùmọ̀ yọ gbóngbò tì í. Káwọn olówó wa, káwọn olóṣèlú wa, ó bá wà ní PDP, ó bá wà ní APC, nǹkan wa ló wà nílẹ̀ yìí. Ó lè jẹ́ kí gómìnà mi gan lose state ẹ̀ tó bá dúró dáadáa, tí Yorùbá bá dúró tán lórí jẹ́jẹ́ kájọ dúró tán lórí àjẹ́ndà yìí. Tá a bá dúró tán gbogbo àwọn nǹkan tí ó tó ń gangan ṣe Tinubu ò pé o ní in terms of pé ìwà gbogbo wọn ò ṣe pé but ó láwọn ìjà púpọ̀ tí mo kà àwọn kan tí mo kà lẹ̀ ìjà lè máa ń jà lẹ́kọ̀ọ́. Wọ́n ti mọ̀ mí pé human rights lawyer ni akíndí ẹ̀ kì í pọ̀ kò kì í gbọ́ kì í gbà but nítorí pé ohun tó gbé dání ó ti ju òun gangan lọ, ohun tó ti lọ dárí ẹ̀ sọ tọ́lọ́run ti gbà fún ó ti ju òun gangan lọ. So Ọlọ́run kàn fẹ́ fi òun gangan Ọlọ́run ọba ṣèkan má kù ní ó lè sọ pé ló fi pa fún wa pé ọ̀nà tóun fẹ́ fi gbà owó tí gbogbo wọn rò pé àkólò Ọ̀ṣínbàjò kọ́ l'Ọ̀ṣínbàjò tó bá jẹ́ Ọ̀ṣínbàjò ni mo lè máa sọ àwọn nǹkan míì tá a ti ṣe. Mo ti nígbàgbọ́ pé eléyìí àmàjọ tán síbẹ̀ ni ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún, ó gbàwẹ̀ ó jẹ gbogbo ẹ̀bọ. Ọlọ́run ò gbà fún. Ṣé kò lówó lọ́wọ́ as vice president ni àmọ́ pé ṣé 5 billion ní ìkólẹ̀ ní nínú ìjọba tó wà. Wọ́n tàn aṣíwájú, wọ́n tàn gbogbo àwọn àtàjẹun káàrọ̀. Wọ́n wá fẹ́ lọ gbé wọ́n fẹ́ gbélé senate president lọ́wọ́ tó ti lọ declare tó ti ṣe sí news. Tá bá gbọ́ sí wọn lọ́wọ́ pé consensus yẹn ó ti lọ náà nìyẹn. Wọ́n wọn wá tàn wá, wọ́n dá wà lálẹ́ sí ọ̀wọ̀. Wọ́n ní kí gbogbo àmà lọ sọ́wọ́ ká tó dé látọ̀wọ̀ ti lọ yan tiwọn.
àwa ní pé àníríran ànífojú rí nǹkan tó ń lọ àwa ní àfẹ ọmọ burúkú iná ọjọ́ ìlàfẹ́ sọ yẹn dà ṣé Peter Obi ṣé kò fowó jẹ ní state yẹn ni gbogbo àwọn tí gbogbo nǹkan tí Peter Obi ń pè nìyẹn ṣùgbọ́n òun náà ń lo àwọn front ni ó máa lo American front ó máa lo orúkọ òní sínú gbogbo nǹkan tá à ń sọ ṣé owó tẹ̀ ló máa fi context cash and carry tó kọ́ sí Àbújá ni afẹ́mọ́ ìwé tó ní ẹmọ investment yẹ ṣówó ara èèyàn ni wọ́n fi ń dakọ̀ tó bá náwó ọkọ̀ kọ̀ọ̀kan ní èèyàn tó kóhun séǹtì ni tó èèyàn kan wá dé wá náà láti ilẹ̀ Ìgbò àwa fi tu wálẹ̀ alọ́nkan lòmíì èmi ò ní bá wọn ṣerú ẹ̀ o mi ò ní fọwọ́ òtújú ilé bàbá mi a lè wájọ déyé tòtítọ́ ọ̀rọ̀ rẹ sọ́lẹ̀ yìí o. àfi dípá fún ẹni tá a fẹ́ mú ṣùgbọ́n ibi tá à ń lọ yẹn táwa dojúkọ yẹn ibẹ̀ la rò ń pé tá a bá ti bẹ̀ jí oògùn tó bá wá kọ̀ tí wọ́n bá wá fún wa a máa darí padà wá lé ni o a máa darí padà wá lé ni full force yẹn là ń jẹ́ kó máa yé ìjọba tíjọba bá kọ̀ tá a bá wọ́n election 2023 tí wọ́n bá gbé fún wa à ń padà bọ̀ wá lé ńlẹ̀ Yorùbá wa ni o a máa sọ fún òun náà pa wá ló kọ̀ kò ń ṣe òun tó la gbẹ́jọ́ pọ́ mọ̀ pé Yorùbá ló kàn tó dà tó bá dàrú wọn ní lọ́gbọ́dà báwọn ní vóòtì lọ́dọ̀ wa fẹ́ jẹ́ kó yá àwọn èèyàn wa a bá ní 100% vote all our registered vote àwọn náà tó gbé president òun lè òtò ìṣèlú ọpọlọ ni àwọn ní ilẹ̀ ọdọ́ títí wọn ọmọ 5 years old wọ́n ti ń register ọmọ 2 years wọ́n máa jọ wà lórí queue ni ó dẹ̀ máa kà wọ́n àwọn máa sọ pé àwa nìkan la fẹ́ tẹ̀lé òfin I don't believe there is an equality in our right as far as the nation building is concerned. We have central interest to develop a Yoruba land of our dream. Nigeria might be under course, but Yoruba land is not under course. We need to begin to reshape our thinking, our developmental stride, our hope, our progress, and our vision. It must not be secluded to our ethnos, our parochial sentiment that we hate ourselves. The essence of us coming out to support Asiwaju Bola Ahmed Tinubu is not based on sentiment. You have not received any money from anybody. I can bet it to anybody. That's why we can tell it to his face that, come, Mr. Man, if you collect the ticket, if you give us a Muslim ticket, you are your own. We are agitating for him at the same time. We have went ahead to pick Reverend Yakubu Pam, the Executive Secretary of Nigerian Christian Pilgrim Commission, and the former CAN chairman of the Northern State, that there is no man that can be more Christian than that one from the north. Let's give us somebody we can confidently say this one will not betray us or will not go and kill our president within 2 months. Because these people, they can do and undo. We cannot trust our life with them. We cannot trust our life. I can't even trust my life in the hands of any Fulani man. As my president, I can't. Or neither an Igbo man to be my president, I can't. I've had the experience of Igbo people. They don't give respect to our people. At any fucking time. They can tell us to go to hell. That have you not collected your money? Maybe money will take by your king. They don't collect money for us. I be with the wrong government now. You won't come to say you won't become minister of justice. You don't get Tukuma, we don't get Soludo. Almost there are some countries in ministerial. 90% of the ministerial seats ilé wọn ló máa lọ. Ẹ lọ bó ṣe máa ń gbọ́ tó bá wà ní any parasita láti get mandate the person on the table. Gbogbo ọmọ ilé wọn ló máa ní mímímí lọ́wọ́ máa sọ. Bẹ́ẹ̀ náà làwọn ti máa ṣe àwa làwọn máa gbé nìkan ìjà nílé ìfún àwọn ọmọ wa pé kán wá jẹ mùtùmùdù ká fún wọn níṣẹ́. Agbára mo fi gba fọ́ọ̀mù fún àwọn èèyàn 10 nínú ẹgbẹ́ mi ní Federal Civil Service Commission. Tó bá ní pé ẹni tí mo mọ̀ ni mo dẹ̀ fún àwọn ọmọ ẹgbẹ́ lóńdó àpè méjì oníkà àkójọ pin wọ́n dẹ̀ inú wọn dẹ̀ dùn Federal Civil Service ni ẹ ṣé tí gbogbo àwọn olóṣèlú wa kọ́ ṣe ń lọ kọ́ múṣẹ́ wálé ṣáwọn ọmọ wa máa rìn lórí títì. We have not been given our birthright as a citizen of the Yoruba land and citizen of Nigeria. So we have developed the Omoluabi structure as a form of identity. We've regarded Ile-Ife as our central headquarters in Yoruba land. We have developed Yoruba system of law, Yoruba economic development. We have developed it. We have developed Yoruba educational rights, whereby 25% of our educational budget, 25% is a statutory law, will be zoned to the education. It's not the education of providing paper and free biro. No, it's the education whereby computer system will be your right. Light
and the educational environment, you don't need to stretch yourself. You learn under conducive environment, and your brain will be well set. As a first world country, with education we can get it right, but that is when we have multiple stream of investment. When budget is 25%, you have educational trust fund, you have every means. We've developed that 5% of telecommunication tariff of MTN Glo that you are making every day, 5% of that must go to the educational sector as part of the educational trust fund. So if we can develop that, we will not have a brigade in Yoruba land. We will not be able to have a structural development for our women. We are just going without development. It is not even worse in our own generation. We don't have hope for tomorrow. If you are in a job right now, you are not secured. You don't have job security, no food security. That is why we developed the Southwest Agricultural Development Zone, Economic Development Zone, whereby states that are agrarian states, Ekiti, Ondo, and all that, Ogun, that has vast arable land, those land and forests from Ibadan to Lagos, from Okeowo to all those places, should be converted to farm productive land, whereby we have agricultural production, animal husbandry, fishery, hide and skin, everything. Agriculture, we should be able to export agriculture. We have oil, we have everything. But because we have gold, but everybody just wants to siphon and enrich themselves, at the end of the day, they make us a laughing stock. With all our wisdom, we are best at committing more corruption than saving and salvaging our generation. Ushe. This is quite interesting. The network is a bit bad again. Ṣùgbọ́n ọ̀rọ̀ ló ń sọ sílẹ̀ yìí. Ẹ máa júṣe o. Ẹ máa júṣe. 3% commit. Network is bad again. Thank you. Yeah, pẹ̀lú mi. Ọ̀rọ̀ ńlá lẹ sọ sílẹ̀ yìí o. I think mi mọ̀ tí mo ti máa bẹ̀rẹ̀. Torí wọ́n ní báwo lọ ṣe ń pẹ̀lẹ́ ìgbà ọmọ ẹni ò kì í ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká gbélé ìlẹ̀kẹ̀ sídi ọmọ ẹlòmíì. Wọ́n lè ń sọ sílẹ̀ fún gbogbo àwọn ọmọ káàárọ̀ oòjíire. Sá ìbéèrè mi ni wípé kí lẹ rò pé àwa tá wà ní diaspora, those of us in diaspora, Brazil, Latin America, and this part of Brazil where we have Yoruba rẹpẹtẹ. What do you think we can come in to support the movement in Nigeria? Mo ń gbọ́ yín dáadáa, sir. Mo ní ọ̀rọ̀ náà lẹ sọ sílẹ̀ báyìí o, and wọ́n lọ́mọ ní ìdè kì í ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká gbélẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíì. Bẹ́ẹ̀ ni o. What do you think we in diaspora, principally Brazil, where we have Yoruba, how do you think we can come in to support the struggle? Láti lè gbé Yorùbá gòkè nínú ìjàngbara náà kí ká lè kó lè tó kúdà. Gbogbo nǹkan táwa náà ní lọ́kàn ni pé ẹ jẹ́ kí bí gbogbo nǹkan ṣe rí ní àsìkò tá a wà yìí, òun ló jẹ́ kí nǹkan rí báyìí. Ká ní pé system tó encourage diaspora voting ni gbogbo alájọ máa jà ní gbogbo ibi tá a wà ń sìn. Ṣùgbọ́n ohun táwa nílò nísìn ni pé ẹ̀yin tẹ́ wà ní gbogbo ẹ̀yin Yorùbá tẹ́ wà nílé lóko lọ́nà odò, ẹ jẹ́ ká fly to interest. Tí èyí ò bá ṣe, ìkejì á ṣe.
kò mẹ́jẹ ká kó gbogbo igbá wa gbogbo ẹyin inú wa ká dà sínú àpẹẹrẹ kan torí lápẹẹrẹ yẹn máa fọ́ àní níbòmí àti ka ojú sí mọ́ mo ṣe sọ pé bákan méjì là ń bá lọ sógun tá a bá focus lórí tó wà nílẹ̀ yìí pé a ti súnmọ́ àti gbàgbára oṣù méje pé ló wà fún wa láti gbàgbára a concentrate owó wa a concentrate resources wa ká wá concentrate manpower wa ká bẹ̀rẹ̀ sí ní polongo ẹmọ kan tó máa ń já àwọn dá ìyá míì ní àyà fún wa onípọjọ́ tí Yorùbá bá ti fi ohun ẹyọ kan sọ̀rọ̀ ó dà nígbà tá a fó ohun ẹyọ kan sọ̀rọ̀ ìgbà tó bá sọ pé a fó ohun ẹyọ kan sọ̀rọ̀ ìgbà tí Jonathan fẹ́ kúrò tó fẹ́ gbà kúrò tí wọ́n fẹ́ gbéra wọn wọlé tó fẹ́ lọ gbé Kingibe wá a fó ohun ẹyọ kan sọ̀rọ̀ ìgbà tá a mọ̀ gbọ́ ti gbé Kingibe wọlé tán ní bó ṣe ń gbá níjọba tẹ́lẹ̀ àìsí fó ohun ẹyọ kan sọ̀rọ̀ tàbá lè fó ohun ẹyọ kan sọ̀rọ̀ à ní regret ẹ̀tọ́ ẹ̀ wò because a gbọ́dọ̀ ní àdàbí yẹn gangan làwa fẹ́ dìbò la fẹ́ fi sọ̀rọ̀ àdàbí wa lórí owó tá a máa ná lórí election tó ń bọ̀ tàbá kà ń pé tàbá sọ di àṣẹ tàbá sọ di ìbò tàbá sọ di gbogbo nǹkan ta ní tàbá concentrate tàbá gbà sọmọ pé ẹni tó fọmọ ìyá ẹjọ́ ògùn ni ó ń pàtàn fún àlejò ni pé náà wà be careful òun nìkan táwọn náà fẹ́ ṣe gbogbo nǹkan wa a gbọ́dọ̀ máa fi ààlà sí any politician even nǹkan tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́ gẹ́gẹ́ bí Yorùbá movement wa yìí aláwà ń bẹ̀ sọ fáwọn diaspora wa wọ́n lè má lè vote but kan support gbogbo nǹkan tí Yorùbá Land máa fi jáwé olúborí tá bá jáwé olúborí tá bá rìn ìrìn àjò yẹn tá gba ewé ìṣe ọdún mẹ́rin àkọ́kọ́ àwọn náà gbọ́dọ̀ lọ jókòó a gbọ́dọ̀ kọ́kọ́ mọ ohun tá a kọ́kọ́ fẹ́ fi ṣe ó ti kúrò ní pé èèyàn kan fẹ́ máa pa àfin ní ọ̀pọ̀ mà àti gbọ́n àti mọ ohun tá a fẹ́ gbogbo ohun tá a ń kà sílẹ̀ yìí tí kò pé tí mu ni pé kán tún àtúntò láti bí àwọn ọba wa káwọn ọba wa máa dá yanra wọn káwọn náà ní process tó gọ́fà wọn tó dàtọ́ pàṣẹ fáwọn aráàlú àgbọ̀ wọn àwọn tó mọ̀ pé àwọn náà ní àwọn bá dàbí gọ́fìmẹ̀ntì tí ò ní ọjọ́ lórí ni àwọn náà ní gọ́fìmẹ̀ntì ni wọ́n bọ́ wọ́n ń ṣe aráàlú tó ti sọ wọ́n di aráàlú ń sìn àwa nígbàgbọ́ pé tá bá ní ètò lórí transport sector wa mo kọ bíìlì kan lórí transport and park management authority ó ṣe irú park management tó ń gbé àwọn ẹ má bínú fáwọn tó bá ní èròǹgbà tiwọn agbèrè náà èèyàn ni wọ́n ṣùgbọ́n ó yàtọ̀ sí bí wọ́n ṣe yẹ kí wọ́n máa manage transport wa transport sector is very important sector in any community in every nation but ayé títí wá ń bá àwọn agbèrè ló máa determine price wa kò ń ṣèjọba ló máa determine price ó lè wọ mọ́tò láti àjàdọ́bá lè dé sí ní 200 ní láàárọ̀ kó tó máa determine price control tó ní mọ́tò kan ní máa gbé conductor tí ó wẹ̀ tí wọ́n ní ní uniform tí wọ́n ní ní code number tábẹ́ fi dá mọ́tò tá à ń wọ̀wọ̀ ní code number tó kà lára conductor òun ló wà ní títà pẹ̀lú mọ́tò tó ń lò ó kàn lè mú conductor kan tó bá mọ̀ pé o employee driver and conductor ẹjọ́ wà lẹ́nu iṣẹ́ yẹn ni tó bá conductor máa di nǹkan tó máa apply fún tó bá dín pé ìwọ náà mọ ohun tó ń make bẹ́ẹ̀. So we want to make sure that we have a sustained development plan. We have a very glorious country, but a lè wá gold àwa wà máa yà pẹ̀lú ìwà burúkú tàjọba lé lórí a lè develop even kó dá wa kó gbé wa kúrò Nàìjíríà kó gbé wa sínú Amẹ́ríkà pẹ̀lú àwa a lè grow kò ṣèpè but tí a bá gangan báwa gangan bá ronú síbẹ̀ agbẹ̀tọ́ wa nílé kàbá dẹ̀ ṣe ń gbẹ̀tọ́ wa nílé à ń fi àlà sí a máa rán Haúsá Fúlàní rán lu Haúsá Fúlàní. The network is serious. Anyway, we've been here for over 1 hour now.
the network is a bit tough from Nigeria. But about what you want, so the platform is ready is available for questions. And it's interesting. Sir, you've been, in fact, what the Castle yìí ó ní agbára. Tọ́wọ́n Yorùbá ń ronú, kí Yorùbá jókòó bẹ̀rẹ̀ sí ní ronú. Recently you spoke of ẹ sọ̀rọ̀ nípa pé kí bàbá wa Ìgbòho wípé kán rò lẹ́ẹ̀mejì agitation yẹn. Kí ni nǹkan tẹ́ fẹ́ sọ nípa yẹn? Ẹ sọ̀rọ̀ nípa yẹn báyìí. Ẹ jẹ́ kí n sáré clarify àárín yẹn káwọn èèyàn tó ṣì mí gbọ́, because mo wo àwọn ọ̀rọ̀ míì tó ń tẹ̀lé àwọn ọ̀rọ̀ yẹn. Báwọn lòmíì ṣe ń ṣépè, bó ṣe ń sọ àwọn ọ̀rọ̀, mo kàn rẹ́rìn fúnlẹ̀ Yorùbá ni pé Ọlọ́run má jẹ́ ká sọ olórí wa nù. Olórí ilẹ̀ káàárọ̀ òjìrè lèmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí. And mo sọ pé mo close mọ́ Chief Sunday Igboho. Mo wà lára àwọn tí àfihàn jẹ akọni àgbà kínlẹ̀ Yorùbá nígbà tí gbogbo òtẹ̀ tí ní ojú struggle yìí làwa ti fi wọ́n jẹ almost 5 years ago láti fi wọ́n jẹ oyè nínú ẹgbẹ́ wa Yorùbá Council of Omíyalé tó ń tẹ̀lé wọn, òun ni aṣojú mi nípínlẹ̀ Ọ̀yọ́. Àwa láfa wá wà lára tó fà wọ́n sínú struggle Yorùbá struggle. Àjọ máa ń pé gbọ́n ni ìwọ lè rí nǹkan ní ọ̀nà báyìí kémi náà tún bẹ́ẹ̀ rí lọ́nà báyìí. Mi ò sọ pé kí wọ́n stop Yorùbá demand o, mo ò sọ pé kí wọ́n stop ẹ̀. A ní ẹ jẹ́ ká step ẹ̀ down ká fi wo interest eléyìí náà, ká jẹ́ ká kó agbára sínú interest, ká má dá àpẹẹrẹ kan dá sínú ká kó gbogbo ẹyin wa sínú àpẹẹrẹ kan. Ẹ jẹ́ ká pín agbára náà, ká wo ẹ̀gbọ́n ká sọ ẹ jẹ́ ká rethink ọ̀rọ̀ 2023 election. Ìyẹn ò stop wa nítorí ilẹ̀ Nàìjíríà yìí náà láti lọ court tá à ń lọ court Nàìjíríà ni, owó tá à ń náwó Nàìjíríà ni, gbogbo nǹkan tá a ṣe ń ṣe Nàìjíríà ni. A lè pa gbogbo nǹkan Nàìjíríà ká sọ pé àfẹ́ Nàìjíríà a dẹ̀ fẹ́ pa gbogbo nǹkan yẹn náà rún bẹ́ẹ̀ lórí wa. Kò easy, bọ́ jẹ́ ká wo àní lose struggle méjì mo sọ fún wọn. Struggle àkọ́kọ́ òun ni pé ẹ̀jẹ̀ kọkùn tún gbọdọ̀ ṣàn sílẹ̀ ilẹ̀ káàárọ̀ òjìrè mọ́. Ẹ jẹ́ ká mú security wa ní òkúkúdùn. Ní fàyè gbà lẹ́yìn gbogbo bó ti ń ṣẹlẹ̀ yìí, ní fàyè gbà ẹ wo ìlú Ẹ̀bẹ̀rù, wọ́n lé gbogbo wọn kúrò ńbẹ̀ ní tẹ́ bá lè bá wa gbé a lọ sọ fún tó Fúlàní wọn kọ́ kúrò ńlẹ̀ wa, wọn bá kọ́ skyscraper Dangote bá kọ́ anything. A jẹ́ kó mọ̀ pé a máa jogún nǹkan tó kọ́ ni. Ẹ jẹ́ ká devise method ní fún nǹkan tá à ń ṣe. Òun ni mo bá wọn sọ, mi ò bá wọn sọ pé ẹ lọ stop ẹ wọ́n ti gbówó fún wa ni, ọmọ burúkú ni. Mi ò ń ṣe ọmọ burúkú, olóyè ni mí, mo gba oyè èmi ní ìgbà tó ń fi bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò Ààrẹ Gani Adams wọ́n fi wọ́n jẹ oyè ní Abúlé Àdó ní White House. That is almost 15 years ago now ni mo jẹ oyè Olúọmọ Adósọba. Mo ti jẹ oyè Olúọmọ ìlú bíi tí olóyè Gani Adams kọ́kọ́ ti wà pẹ̀lú Aláàfin tó ti wọ́n jẹ. Àwa náà dẹ̀ ti rìn díẹ̀ nínú ẹgbẹ́ tá a gbé dání, à ń ka ìwé. Òun mo sọ pé Yorùbá Nation Agenda 25 years ago struggle ni láti wà pass off nígbà táwa náà ti wà ní Ṣípínní láti ń bá wọn kọ, láti ń bá wọn fi ọ̀dọ́ gbé láti yunifásitì láti ń gbé bọ̀. Ìyẹn tó mú wa dá ẹgbẹ́ tiwa lọ́ọ̀lẹ́ nìyẹn pé ẹ lọ wo lógo gbogbo ẹgbẹ́ wa láti almost 20 years ago. Kọ́lọ̀ Oòduà Republic ẹ máa rí gbogbo lógo wa. Mi ò sọ pé àmọ́ tá à ń ṣe nílẹ̀ Nàìjíríà wọ́n lè àwa tá ti wà ní nǹkan gbogbo ẹ lọ gbogbo àsíá ọ̀pá tí mò ń gbé dání ẹ̀rí kọ́lọ̀ wà ń bẹ̀. Kò ń ṣe gbogbo ọ̀pá yìí náà la fún Chief Sunday Igboho ẹ lọ fọ́tò àti fún wọn. À ń gbé ọ̀pá alẹ́ káàárọ̀ òjìrè Yorùbá ta ìdílé náà à ń gbé fún àwọn èèyàn, òun lèmi náà mú dání. Wáyé tí máa ṣe ní ohun tí mò ń mú dání mo fẹ́ kọ̀yìn sí. Ṣùgbọ́n tí a bá fọ́lù ẹ̀ ní in scientific method ká wò ó
ẹ mọ̀ nínú war ó ní level of intelligence, ó ní level of artillery and attack, ó ní level tó máa read the map and giving control, command and control. A gbọ́dọ̀ divide ogun tó wà nílẹ̀ yìí o. Tábà ní à ń lọ court, tábà gba court tá jàre, owó kọ́lá lọ́kọ́ fẹ́ sọ fún wa ni. Ṣé àwọn ẹrùpáì àbí kí lórúkọ Attorney General Malami ṣé àwọn lọ́fẹ́ wa tó fẹ́ lọ gbé wọn kọ́ tí wọ́n mọ́lẹ̀ ni. Ọkọ̀ lọ́dẹ̀ wá sí gbogbo ń ta wà yìí ni àbí Garuba Shehu, ṣé Garuba Shehu sọ pé àwọn Fúlàní lè rìn ní gbogbo wa lẹ́yìn bó bá ṣe wù wọ́n ni nígbà tí odidi gómìnà ní ìpínlẹ̀ Ondo tọ́jọ́ fà á kájà lórí ẹ̀. Bàbá wa Banji Akíntóyè wọ́n lè sọ ipa ribiribi táwa náà ń kó lórí ọ̀rọ̀ ọ̀dọ́ kò ṣe kékeré. A nígbàgbọ́ la ṣe ń fi ti nǹkan tiwa náà lẹ̀ tá à ń fi ara ń gbọ̀n. Tí n bá filẹ̀ lénìí mo níṣẹ́ tí mò ń ṣe máa bọ́ ọmọ mi máa bọ́ lé mi mò ń ṣe ẹjọ́ òníṣẹ́ lọ́wọ́. I'm a senior lawyer of over 15 years. I'm at the stand. Mo ti wà qualified. I've run too many cases and I've won cases. So mo ní tí mo gbé dání mo ń ṣe pé ìwà jàbára mo rè jẹ lẹ́kàárọ̀ òjèrè mo fi gbà wọ́n nímọ̀ràn ni. Ẹ wá o òye la tún wò yìí o àjọ ń pé gbọ́n ni o ọ̀rọ̀ ti wà ńlẹ̀ báyìí bá ti ń jà bọ̀ tẹ́lẹ̀ kọ́ ní kọta bára wa nínú ẹ̀ yìí ọ̀rọ̀ tó wọ̀ ní gbélẹ̀ tẹ́lẹ̀ wọ́n dẹ̀ ti ké fún wọn wọ́n ti gọ́ sí wa lọ́wọ́ ẹ jẹ́ ká wò bákan méjì ni. Ìgbà tí ọ̀rọ̀ ṣẹlẹ̀ lọ́jọ́ kìíní àná tí wọ́n ní aṣáájú gbowó fún Chief Sunday Igboho ò ṣe ó lóun gba ibà òun ṣe gbà ó dẹ̀ sọ fún ẹni tó sọ̀rọ̀ yẹn lọ́jọ́ kìíní àná tó fi sọ̀rọ̀ against Chief Sunday Igboho kí lorúkọ tó jẹ́ òun ni campaign DG Professor Yemi Ọ̀ṣínbàjò yìí tó tún padà lọ bú aṣíwájú pé táṣíwájú bá jẹ president òun máa lọ dá oko lẹ́nu bí Yorùbá ṣe máa tira wa ní tìkìtì nìyẹn. Táwa bá wá ní àti ọmọ wa bá ṣe tí Abíọ́lá táwa gbọ́ tó wá gbé nǹkan méjì wa lọ́wọ́ tá bá ní pé àfẹ́ ó máa gbéra wọn wọlé tó bá gbéra wọn wọlé ìyàwó continue nìyẹn because a ti lọ́wọ́ gbogbo structure tó wà nílẹ̀ ìsìn a ṣe ní bí 40% láti di president but tí a bá kọ́ bí ara sí wọ́n lè gbà mọ́ wa lọ́wọ́ o tí ààrẹ kan bá dé tó bá bẹ́yàn ti wà tó bá lọ ọlọ́run bá lọ́ra ẹ̀mí bàbá aṣíwájú agbára tí nǹkan burúkú ṣẹlẹ̀ ṣùgbọ́n àwọn tá à ń bá dán nǹkan wò tí wọ́n kí ló fa helicopter Yẹmí Ọ̀ṣínbàjò tó fẹ́ jábọ́ ṣèbí kan tó pa Azazi nìyẹn ṣèbá Azazi òbí torí pé ó yẹ against the system pé òun fẹ́ lọ máa tọpinpin òun fẹ́ lọ probe military hardware tó ń rà ní èmi gbà lẹ́yìn ìgbà ló lọ sí meeting ó dẹ̀ gun military helicopter wọ́n pàdánù ṣé wọ́n investigate ẹ̀sìn ní ni kí ló kan anybody ó ti lọ nìyẹn wọ́n máa kà wá fún wọn spanner law àti nǹkan pé tó bá kúrò ní aṣíwájú nìkan Yorùbá máa continue ni because àwa la ní tíkẹ́ẹ̀tì yẹn tí ó bá wà gbà lọ́wọ́ wa tá bá sọ pé àkọ́bí ara sí ẹ má bínú kò sẹ́nibọ̀dì tó mọ̀ la ọ̀ tí nǹkan bá wá ṣe aṣíwájú àbí wọ́n lọ sí mẹ́tíkà àbí nǹkan kan wọn náà fẹ́ gbéyàn tí wọ́n síbẹ̀ ìjà tá a bá bẹ̀rẹ̀ sí ní jansin lọ́ máa fi mọ̀ pé àwa ló kàn àwa la ní ìjọba táwa bá dẹ̀ gbà àti sí gẹ̀rẹ́gẹ̀rẹ́ dé ohun tá à ń wá ní Yorùbá nation nìyẹn o gẹ̀rẹ́gẹ̀rẹ́ àti fi ọgbọ́n ọnú àti fi gbà àkọ́tà fẹ́ lọ wá ń tà Ọlọ́run ti ṣe sákòṣòkòtò wa nìyẹn torí gbogbo ẹ̀tọ́ tó fẹ́ kan Yorùbá nation tá à ń jà fún gbogbo ẹ̀tọ́ yẹn la fẹ́ gbà for the next 8 years because aṣíwájú ń sọ láti lọ́lọ́wọ́ lọ́dún 4 lọ́dún 8 lòun fẹ́ lò kò ṣáà lè lò púpọ̀ nǹkan kó dò bẹ́ẹ̀ tá a máa ní nǹkan gidi tá a fẹ́ tó bá ṣe rán ní kókó ló ṣe máa rán federal government ó lè rán ní kó bí private system ẹ̀ but federal government ò ṣe rán bẹ́ẹ̀ tó yàtọ̀ síra wọn so federal government ìjọba àpapọ̀ ni ó kan ọkàn Ìgbò kan Yorùbá tó ń gbọ̀n bá wà very careful ó máa bẹ̀tẹ̀ wá nǹkan tá a lè gbà ká lè sọ pé òróró èkúté ilé onídòdó ilé ẹni la ti ń jẹ a lè jẹ níta bẹ́ẹ̀ ó máa panú rírun òun gbọ́ngàn fún rẹ̀ gbọ́dọ̀ ya rẹ̀ ń brain pé ogun ti yàtọ̀ ilé tóun ti fẹ́ lọ máa jà ó yàtọ̀ ó ti mẹ́gbẹ́ tóun bá ṣe lọ́sẹ̀ wọ́n lè impeach ẹ̀ bó ṣe lè rán nìkó tí wọ́n lè impeach ẹ pé gbogbo senate gbogbo assembly member tó máa kàn ní one governor rubber stamp wọ́n lọ́ máa ṣe federal government o gbogbo eléyìí tá à ń kà yìí kí àwọn èèyàn wá lè ní ìṣítí ni
court tí Chief Sunday Igboho lọ á support ẹ̀ because I use the press statement mo wà ní ilé Chief Sunday Igboho lọ́jọ́ tó kọ́ sọná sílé wọn àjọ wà lálẹ́ ẹjọ́ yẹn ni àjọ wà láàárọ̀ àjọ máa ń jáde àjọ wà ní mọ́tò máa ń jókòó sí wọn ni àjọ ń jáde mi ò ń ṣe ẹni tí ò súnmọ́ wọn tí àjọ mọ àwọn ọ̀rọ̀ àjọsọ ó láwọn ìgbésẹ̀ kan tá a fẹ́ gbé táìmù yẹn tí gbogbo wàhálà ẹ̀ tuntun ṣẹlẹ̀ a fẹ́ kó gbogbo all civil society as a struggle with security as a national struggle because mo ti develop bill ẹ̀mẹ́fẹ́ mo ní akọ bill ó ní bill kan tá a pè ní national joint regional security network ìgbé tó bá kọ kàráǹgídá tàbá dúpẹ́ àjàjà àwọn Boko Haram ìdí level kan tó ò bá tó rí a lọ fáwọn ọmọ Niger Delta àkókò wọlé sínú ẹ̀ under national joint regional security network system gbogbo ẹ̀ láti divide but lórí pé a máa ṣe election 2023 àwa gẹ́gẹ́ bí ẹgbẹ́ gẹ́gẹ́ bí aṣojú ẹgbẹ́ ìgbìmọ̀ mi ò lè ṣe ilẹ̀ Yorùbá ó ti kan Yorùbá nìyẹn ẹ jẹ́ ká gbárùkù sí ọmọ ẹni ò wá ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ọmọ ẹni ò ní ṣèdí bẹ̀bẹ̀rẹ̀ mí pé ọmọ inú ilé wa ò dáa tó ṣùgbọ́n kò lọ́gbà ìdá ẹ̀ ká wá lọ tà á fún aláàtà ká wá fún ọmọ ẹni náà ọmọ kò possible òun la dúró lé lórí lẹ́ládẹ̀ ti jẹ́ kó mú hàn sí gbogbo ọmọ aráyé pé a nífẹ̀ẹ́ Yorùbá láàgbò ayé kò dẹ̀ sí nǹkan kan tó lè mí òun la fi sọ pé tí a bá ṣàyẹ̀ wíwájú ò bá ṣe é lọ a máa jọ padà wá sílé ni tí struggle ẹ bá wá bẹ̀rẹ̀ ẹ wá mọ irú èèyàn tèmi lọ́jọ́ jẹ́ nínú struggle gan eléyìí tá a ṣe ń ṣe yìí tó bá di kàráǹgídá ń pa fẹ́ gbé bóyá ta gbé àwọn tí ò tí jáde a máa lọ fà wọ́n jáde ni wọ́n gbọ́dọ̀ gbà ní eléyìí ò sọ pé wọ́n ti ṣe àwa lọ protest bí wọ́n ṣe ṣe ìdájọ́ wa wọ́n wá mú wọn dè mọ́lẹ̀ ọ̀nà declare rẹ̀ à declare ara wa lọ́ba ní àjẹ́ declare ara wa á lò nílùú ara wa káwọn náà kúrò nù àdẹ̀sí bọ́dà wa but a gbọ́dọ̀ plan tí a bá plan láti ilẹ̀ tí a mọ plan A plan B. èèyàn kan ń béèrè kó máa wọ́n ṣe ìbéèrè kan wọ́n ń béèrè gbàdúrà gbogbo nílẹ̀ Yorùbá ogun ò ṣe nǹkan tá a lè fi pàtàn rí àwọn pípì wọn fẹ́ wá dẹ́gun lẹ̀ sínú ilé wa a gbọ́dọ̀ gbà wọ́n láàyè ẹ̀ gbogbo tó bá fẹ́ dá sílẹ̀ ẹ jẹ́ ká kó ogun yẹn lọ jà wọ́n nílé wọn ni o tọ́ba ẹ̀kọ́ wọn dá ogun yẹn lẹ̀ sínú ọ̀dọ̀ wa ká ṣí wọn kúrò ní ìlú wa ká ṣí wọn lọ sí etí ìlú wọn ká wá máa bọ̀m̀báàdì wọn bẹ̀ ló pè wá ọ̀pọ̀ yẹn kó wá gbé ogun wọn nínú oko wa kó máa bá àwọn ìyàwó wa sùn tábà ti ké ní social media láàárọ̀ a tún ti gbàgbé olùdásùn ti múṣẹ́ lọ ọdún mélòó la fẹ́ máa fi kíbò sí ó ń ká mi lára nítorí pé àwọn èèyàn bíi tiwa ni wọ́n ń pa kò sí anybody tó jọ Ọlọ́run lẹ́mìí méjì ẹ̀mí kan ìṣoṣo ni ó bá ti ló ti lọ nìyẹn lórí nǹkan tá a gbé dání àjọ di òpó kan náà mú ni ọ̀nà tá a fi ń gbé ló lè yàtọ̀ wọ́n yóò sọ pé a forget interest wa Yorùbá nation wa mo máa ń sọ fẹ́ anybody tó bá believe ẹ̀ a ti ní lọ́wọ́ a ti ní Yorùbá nation wa lọ́kùnrin kọ́kẹ́ fún wa o ìyẹn kọ́kọ́ òfin America ní American country tó fúnra wọn ni o táwọn sọ pé ìwọ̀n Yorùbá ní going back à ń tọ́ra wa nìyà nǹkan tó wà lọ́wọ́ wa tẹ́gbà wa la ní tó wà nínú ilé wa àwa ni pé bá ṣe máa rán ọ̀nẹ̀ là ń sọ ń sìn Yorùbá nation wa lèmi ń sọ bá ṣe máa rán ọ̀nẹ̀ kò ṣe pé a fẹ́ lọ rán ọ̀nẹ̀ bá ṣe máa rán ọ̀nẹ̀ nígbà ayé ta wà lójú ẹ̀mí tèmi àti tẹ̀yìn a fẹ́ bọ́ apart and parcel of Yorùbá nation struggle gbogbo ìwé tèmi kọ láti ọjọ́ yìí o bàbá ìfẹ́ ṣe Yorùbá lọ bá fẹ́ ṣe ìtọ́wò bí o ṣe máa benefit àwọn àtàwọn ọmọ wa ní o kò ṣe owó ta fẹ́ rí ní ẹ̀ kò ṣe owó tó fẹ́ dá lórí social media tàbá gbówó pé kọ́ta ọ̀rá dáwó wá tán ṣé ọ̀la máa tán ni ọ̀la ò lè tán nítorí tá a bá mọ̀ ọ̀la tún pọ̀ lẹ́yìn ọ̀la. So I don't have any apology in that regard because I believe distinctly that the struggle for egalitarian society is our collective struggle. I don't hate Chief Sunday Igboho. I've only given an advice, coordinated advice, that we can all hold as a plan B. If the 2023 fails, it's a very good opportunity for all these our politicians to run to our back and support us. But if they don't see any reason, and we are all doing our things differently, when it all sounds, we will do our things differently, they will do their things differently. We are supposed to be fighting a collective struggle.
Now they've served into our own hand by giving us a presidential candidate. We might not love him as a personally. He's not my first choice. I don't even belong to his political party by virtue of my political lineage. I'm a PDP person. I ran for Senate under PDP at the by-election. I've run for House of Reps, House of Assembly under PDP. But the system is beyond Asiwaju Bola Ahmed Tinubu. The war is beyond Asiwaju Bola Ahmed. It's a Yoruba war. That's why we are telling him it is not your personal pocket presidency that you are saying that it is your own. Wonderful. Yeah, the network is gone again. But I think we've been able to hear a lot from Aare OLADOTUN HASSAN. Want to sọ̀rọ̀ sílẹ̀ rẹpẹtẹ. What he's saying here right now is that this is not a personal issue. This has nothing to do with Asiwaju alone. This is issue of all Yoruba. Instead of a Milokon, it is now our Lokon. He's saying that all Yorubas must support Asiwaju Tinubu. He's saying that gbogbo àwa Yorùbá láti tẹ̀lé Asiwaju Tinubu kí ìjọba kó má lọ sí ọwọ́ àwọn amúnilẹ́rú, àwọn amúnisìn, àbí kó má lọ sọ́dọ̀ àwọn elédè kejì tá a mọ̀ láwọn èdè àwọn elédè Ìgbò, pàápàá jùlọ àwọn náà tó ń sọ̀rọ̀ àwọn ò ń ṣe ara APC, ara PDP làwọn, ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà ẹ̀dẹ̀ ti rí bẹ́ẹ̀ náà ni fún táwọn lè ṣètò káwọn sọ́pọ́ọ̀tì Tinubu lọ. Ṣùgbọ́n ohun tí mi fúnra mi wá ń sọ ni pé gẹ́gẹ́ bí ọmọ Yorùbá, gẹ́gẹ́ bí ọmọ káàrọ̀ oòjíire, gẹ́gẹ́ bí oníjàǹgbara, ó wà níwájú oníkálukú ní orí ọ̀fẹ́ láti ṣe ohun tó bá wù. Ọ̀rọ̀ ti wà ńlẹ̀. Èmi Adeyinka Olaiya, èmi ni mo ń bá yín sọ̀rọ̀. Oníjàǹgbara lèmi. I'm a comrade, I'm a fighter, and ìjà wa ṣe ń lọ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ibi tá à ń lọ ṣe pọ̀. Àwọn sì délẹ̀ lérí. Àwọn débi tá à ń lọ. Ohun tó ṣe pàtàkì ni pé ẹ jẹ́ ká ṣọ̀kan gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ọlọ́run ti sọ sílẹ̀ yẹn. Ọ̀rọ̀ pọ̀ ńlẹ̀ tó yẹ kí a mú ṣe gẹ́gẹ́ bí Yorùbá. Kí inú wa kó dùn bí Yorùbá. Ká ṣọ̀kan, kọ́rọ̀ wa kó yéra wa. Ká mú èmi lókàn kúrò, ká sọ di àwa lókàn. Kí gbogbo wa ká rìn ó yẹ wá gẹ́gẹ́ bí Yorùbá. Ká rìn sójú kan, ká má rìn síbi tí ó yẹ ká rìn sí. Kí àwọn amúnisìn kọ́ wọ́n tó mú wa sí o. Ìran Yorùbá kan kì í ṣerú. Gbogbo wa ló ń bíire. Ẹ jẹ́ ká rìn, ẹ jẹ́ kó yẹ wá. Nẹ́tíwọ̀kì ó ṣe bákan ni, ṣùgbọ́n àwọn náà ti sọ̀rọ̀ sílẹ̀. Tó sọ sílẹ̀ yóò tó fún wa láti rò gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Ká mọ̀ bá ṣe máa rìn, yóò máa ju wa ṣe o. Ibi tá à ń lọ àdébẹ̀. Bàbá wa Sunday Igboho, ẹnu ẹ kúṣẹ́, yóò máa ju yín ṣe. Bàbá wa Professor Akintoye, mo kí tọ̀wọ̀tọ̀wọ̀, ẹ kúṣẹ́ o. Ìbà Gani Adams, ẹnu ẹ kúṣẹ́. Gbogbo ẹ̀yin lọ́balọ́ba tẹ́ ń jà fún ilẹ̀ Yorùbá, ẹ kúṣẹ́ o. Èmi Adéyínká mo kí yín. Àwọn ti Brazil náà mo kí yín. Ẹ̀yin tẹ́ ń wò wá nílé, tẹ́ ń wò wá lóko, mo kí yín o. A ò ní jà lásán. Ibi tá à ń lọ, a ó débẹ̀. Ẹ kúṣẹ́ o.
Vou aproveitar a oportunidade, mais uma vez, agradecer a vocês que nos acompanhando. Vamos ter que encerrar devido ao problema do sinal lá na Nigéria. Vamos ter que encerrar o programa. E ele já falou, o que importa, como Yoruba, é a união, para que a gente seja unida, né, dentro da Nigéria e fora, né, para que a gente consiga chegar onde que é mais importante, que é liberdade espiritual, liberdade física e liberdade total, né? Ele está dizendo que o problema que a gente enfrenta na Nigéria é um problema de todo mundo, não é só de uma pessoa, não é só de Achiwaju Tinubu, que é o líder, mas geral, né? Essa busca para que a gente nunca desiste, que vamos chegar lá. Muito obrigado a vocês. Mo dúpẹ́ lọ́wọ́ yín, tẹ́ ń wò wá lóko. Ẹ ṣeun. Lọ́sẹ̀ tó ń bọ̀, a ó tún pàdé, a ó tún kóra wa jọ, a ó máa sọ̀rọ̀. Èmi Adéyínká náà rèé o, Adeyinka Olaiya láti Brazil. Ẹ jọ̀ọ́, please, if you have not subscribed to the channel, subscribe to the channel. Ẹ bá wa subscribe to channel yìí, Adeyinka Olaiya YouTube channel. Ẹ bá wa gbé lárugẹ. Ẹni bá fẹ́ ràn wá lọ́wọ́ náà, ẹ mọ̀ ṣe máa rí wa, ẹ ràn wá lọ́wọ́. Ẹ pàdé wa lórí ètò yìí ní ọ̀sẹ̀ tó ń bọ̀. Ẹ ṣeun, yóò máa dún ìṣe o. Olódùmarè tó dá ayé àti ọ̀run, kò ní fi yín sílẹ̀, kò ní fi èmi náà sílẹ̀, kò ní fi wá sílẹ̀. Yóò gbé wa délẹ̀ lérí gẹ́gẹ́ bí ọmọ Yorùbá. Inú wa yóò dùn. Ẹ ṣeun o. Ó dìgbà kan náà.